ètò kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah àwa kò wá tako ẹ̀sìn kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah ká mọ lọ́wọ́ lọ́kàn Allah bí Mósè ṣe sọ fún wa Allah ká mọ Allah lọ́kàn Allah bí Jésù ṣe sọ fún wa Allah ká mọ Allah lọ́kàn Allah bí Muhammad ṣe sọ fún wa Allah kájúpájú ẹsẹ̀ wá sí nẹ́sẹ̀sẹ̀ mọ́ Allah. ẹ̀sìn ni ó kó wa kó Allah ìwà ni ó kó wa kó Allah òun kó wọn tá lè dàka fi gbẹ́sìn ga Allah. Ìkéwù wọn kọ́ wa lẹ́sìn san wọ́n lẹ́san ìmọ̀ tí wọ́n kọ́ wa àwọn àfáà wa tán kọ́ wa nímọ̀ san wọ́n lẹ́san ìmọ̀ tí wọ́n kọ́ wa báwa kẹ́ wọn àwọn tí wọ́n bí wa báwa kẹ́ wọn àwọn tí wọ́n bí wa àwọn òbí wa tán ṣẹ̀ wá kalẹ̀ wọ́n rán wa ní kéwú àtúnkàwé kẹ́ wọ́n fi iṣẹ́ tó dára lé wa lọ́wọ́. Allahu tó nílẹ̀ tó ní sánmọ̀ òjò ẹ̀san kó rọ̀ sórí wọn. àwọn afáwa tí wọ́n ṣẹ́kù nílẹ̀ báwa ṣọ́ wọn àwọn tó kù nílẹ̀ báwa ṣọ́ wọn àwọn tó kù nílẹ̀ àwọn afáwa tán ṣẹ́kù nílẹ̀ báwa ṣọ́ wọn àwọn tó kù nílẹ̀ àwọn afáàgbà oníwàásù báwa ṣọ́ wọn àwọn tó kù nílẹ̀. mo kí ìjókòólẹ̀ sheikhun mina shuyuhim alimu mina almuallimina gazun mina algiyazi ustazun mina alhasatiza àwọn afáwa àgbà ní ìkàlẹ̀ ṣùjáún àwọn sọ́ọ̀lì mina algawafili àwọn bàbá wa tó já sí pé ní kókó ń tàfi kí wọn kú kalẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀ lecture ó ń bẹ lọ́wọ́ mi. àwọn brọ́dà wa mùsùlùmí ni wọ́n ti kí ara ilé wọ́n ti kí ara oko ṣùgbọ́n mo rí pásítọ̀ Ṣọ́lájà ní ìkàlẹ̀ àbí dìbéètì ń bẹ léde ní bàbá bóyá àwọn bàbá fẹ́ wá gbà sílámù ìkànnù méjì ní òṣèlè ń bí lónìí ẹ̀yin ará àdúgbò yẹ pé rire social media group tẹ̀lé ó so èso rere ihun tó dá mi lójú ni pé lẹ́yìn ọ̀rọ̀ kò sí ọ̀rọ̀ mọ́ lẹ́yìn atótónu tí àwọn èèyàn ti wò tí wọ́n sì pè mí lérí rẹ̀ pé mo máa wo programu kan pásítọ̀ Ṣọ́lájà pẹ̀lú àwọn stars wa Muhammadu Lijami Adégún Alabaikade Christ tí kì í ṣe pé à ń wá ẹni tó máa wí ni a fẹ́ try láti fi òdodo rinlẹ̀ mo mọ̀ pé ní èní pásítọ̀ Ṣọ́lájà wọ́n wá gbà sílámù ni àbínú yóò dùn sí ni jọ̀mọ́ sọ pé Allahu Akbar inú kí pásítọ̀ Ṣọ́lájà wá gbà sílámù lénìí tàbí kó jẹ́ sí pé àkọ́kọ́ jọ ṣe dìbéètì díẹ̀ wọ́n ṣẹ̀ wá ní mo gbà ìkọ́ṣẹ́ lẹ́nu méjèèjì lẹ́ni mo kí pásítọ̀ Ṣọ́lájà kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí ọlọ́mọṣàjà rí yín pẹ́ wọ́n ti wò yín ní London àti Amẹ́ríkà kí ní tẹ́yẹ ṣe ń jẹ́ òní méjèèjì àwọn èèyàn pè mí lórí ẹ̀ wọ́n ní ẹ̀yin náà gbìyànjú ọ̀la àwọn èèyàn kan sára sí yín onílàkàyè ìdání ẹ kì í da ọ̀rọ̀ rú ẹ ń farabalẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú ìwọ̀nba ìmọ̀ tí Ọlọ́run fún yín Ọlọ́run sọ ọ́ di púpọ̀ mo á kí gbogbo jọmọ́ kú kalẹ̀ ládàáyọrí akí àwọn stars wa Muhammadu Lijami Adégún Alabaikade Christ Adamallahu hayatahu gbogbo jọmọ́ ẹ bá sọ pé Adamallahu hayatahu ní àsìkò tí a fẹ́ bàjẹ́ because no time to waste time ṣé mo wíire kò sẹ́ni tí ò mọ̀wé kò sẹ́ni tí ò mọ̀wé ẹni tó mọ ìwé bọ́ọ̀lì ìwé náà ló mọ̀ ẹni tó mọ páálí kábín bisikíìtì ó mọ̀wé náà ni ṣùgbọ́n wíníwíní inú ẹ̀ la mọ̀júra wa lọ sẹ́nìkan wà tí ò mọ̀wé gbogbo wa la mọ̀wé àkànmọ́ wíníwíní inú ẹ̀ ni. àwọn bàbá wa àgbà ní ìjókòólẹ̀ odidi ilé orin tí a fún onímọ̀ kọ́là tó kọ́lé wa lọ́wọ́ pé káwá fi kí wọn ibẹ̀ ń bí irú aṣọ tí bàbá wọ̀ lèmi náà wọ̀ kí wọ́n ṣàforíjì fún mi ẹnìkan ló sẹ́ndì irú aṣọ yìí sí wọn èyí tí wọ́n wá rọ́ọ̀kù wọ́n ti wá wọn rí èmi mo jí gbé mo jẹ́wọ́ ní gbangba ṣùgbọ́n bẹ́ẹ̀ mi bá fi rán kóòtù kò ní fíìtì mi ẹ̀wọ̀n tí mo fi rán èmi ni mo súnmọ́ wọn jù nínú gbogbo sọ̀hábà kò sẹ́ni tó bá wọn káńkó aṣọ lé ní àfẹ́ mi ó ní bó ṣe jẹ́ ẹni tó bá sì súnmọ́ ọba jù ní mọ yàrá tí rùkẹ̀rẹ̀ ọba ń sùn kò lè yé yín mo mọ ibi tó ń sùn tó bá wá rí bẹ́ẹ̀ àwọn bàbá wa Maulana Sheikh Muhammadu Lijami Adégún Alabaikade Christ lọ́ba tí kí wọ́n kú kalẹ̀ á hand over microphone wọ́n bẹ̀rẹ̀ lecture lọ́wọ́ kan bẹ́ẹ̀ náà ni Ash-Sheikhu Jami'un kana fina Ash-Sheikhu Jami'un kana fina murabina anta faharun murabina anta faharuna murabina anta faharuna kana fina Ash-Sheikhu Jami'un
الشيخ جامع كان فينا الشيخ جامع كان فينا مرابنا أنت فخر منا مرابنا أنت فخر منا الشيخ جامع كان فينا الشيخ جامع كان فينا قرآننا أنت فخر منا قرآننا أنت فخر منا الشيخ جامع كان فينا الشيخ جامع كان فينا إمامنا بالعلوم نفعا إمامنا بالعلوم نفعا الشيخ جامع كان فينا الشيخ جامع كان فينا أيا المباشرة بالبيان هو المنذر المنذرون الشيء جامع كان فينا الله طول أمور شيخ سلام ربي عليه فينا الشيء جامع كان فينا الشيء جامع كان فينا صلاة ربي سلام دوما على محمد مرتدانا الشيخ جامع كان فينا الشيخ جامع كان فينا níwọ̀ntàwí olóòní pé àṣehù jamiu kana fina kí àwọn bàbá kọ́kọ́ ṣe àforíjì náà pé irú ìwé tí mo gbé dání wájú wọn rèé mo kọ ìwé ìtàn mi ò ráàyè àti tẹ̀ jáde ṣùgbọ́n ṣáyẹ́lì mímọ́ àìsùnmọ́ yàmọ́mùtù yànfà òní sọ́dírì wìhán làwọn lábàtúnà sùndùkì ibi lẹ́kṣọ̀ lánàá ni mo ti gbá kálámù mú tí mo ti kọ́ kì í ṣe pé mo pílánì ẹ̀ tẹ́lẹ̀ ilé mímọ́ yìí látara pé àlùbáríkà wọn ràn wá ìmọ̀ ń bẹ pẹ̀lú mi àìsùnmọ́ yàmọ́mùtù yànfà òní gbogbo ibi tí n bá ti wọlé sí ìmọ̀ a máa ṣe mí láǹfààní sọ́dírì wìhán mo kó mímọ̀ sínú igbáyà lábàtúnà sùndùkì inú ikùn kọ́ ni mo kó o sí o nkún tó fili bẹ́ẹ̀tì bí n bá ń bẹ nínú ilé káànà lẹ́lẹ́mú fi ìmọ̀ yìí ìmọ̀ ń bẹ pẹ̀lú mi ń bẹ o àwòkún tó fi súùkì káànà lẹ́lẹ́mú fi súùkì kódà kí n máa bẹ lọ́jà èmi àti kéwù lájọ́ ń bẹ mo wá gbá kálámù mú mo ní àṣẹ ìhùjá mi ò kànà fínà àfàgbà bàbá wa Sheikh Jamiu Adégúnwà Labaika the Christ ó máa ń bẹ pẹ̀lú wa ẹni tí gbogbo ayé ti ń retí ẹni tí gbogbo wa ti expect ó dé lẹ́ni tí ń wọnú wa pẹ̀lú àlàáfíà máa wọlé máa rọra mọ̀rọ́bìnà àǹtàfàrùmínà mo pé ìwọ olùrẹ́ni tí ẹni ó fi níláárí olùrẹ́ni tí ẹni ó fi mọ̀rọ̀ sọ olùrẹ́ni tí ẹni ó fi dàgbà olùrẹ́ni tí ẹni ó fi wúlò nínú ayé mo pè ẹ́ mo sì kí ọ máa wọlé máa rọra burhanuna àǹtàfàrùmínà mo pé ìwọ àwíjàre ẹ̀sìn ẹ̀rí ẹ̀sìn ẹ́fídẹ́ǹsì wa nu ohun tá a gbójúlé inú ìsìlámù ó sì jẹ́ fàárí wa mo kí ẹ máa wọlé máa rọra ìmọ̀ọ́mọ́ná bílẹ̀ olómi náfọ́án mo kí aṣáájú ẹ̀sìn tó sì já sí ìpè ní ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ náfọ́án ìmọ̀ tó ṣarọ́ ayé láǹfààní mo kí ẹni náà kó kú kalẹ̀ kó sì máa wọlé kó sì máa rọra Aṣehu Jamiu àfàgbà bàbá Sheikh Muhammadu Jamiu Adégúnwà Labaika the Christ káànà fi iná wọ́n dé sàárè wa ayálẹ́mú bá ṣíra bílí bayani mo pé ìwọ olùfúnni ní ròdùnú fẹ́ni ó bá ṣe dáadáa pẹ̀lú àlàyé lórí ohun tó ń sọ tó dá ẹ lójú huwa lè mọ́nzìrù lè mọ́nzìrù náà huwa lè mọ́nzìrù huwa lè mọ́nzìrù alẹ́mọ̀nzìrù náà olùkìlọ̀ àgbà fún gbogbo ẹni tí ò bá ṣe dáadáa láyé ó sì wáá já sí pé òun ni ọ̀gá àgbà nínú gbogbo àwọn kìlọ̀kìlọ̀ mo kí olùkìlọ̀ kó máa wọlé kó máa rọra Allahu tawil umura sheikhi ọlọ́wọ́n bá mi jẹ́mi àfa mi ogun o salamu rọ́bì alayhi fina àwọn bàbá wa tá ń ṣàdúrà fún yìí aláfíà ọlọ́run àti ọlá ọlọ́run kó máa bá wọn o salatu rọ́bì salamu dauman ìkẹ́ ọlọ́run àti ọlá ọlọ́run tí ó máa bẹ̀ gbére ala Muhammad murtadana kó lọ máa bá ànábì ẹni tí ọlọ́run yọ́nú sí jùlọ ẹ̀jẹ̀ á sọ pé àmín. àmín. nọ́ńtàkìl ilà lẹ́kọ̀tì wa ti tààlìtà àwa bọ́ síbi ìgbésẹ̀ tó kàn tí ń ṣe ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kẹta àwọn náà ní ká gbé máìkì fún bàbá ṣùgbọ́n ká tó gbé fún wọn tó ní bá a ti ṣe àwọn kan ni wọ́n kọ́ṣẹ́ bá a ti pè wọ́n àwọn kan ni wọ́n kọ́ṣẹ́ bá a ti ń gbé orúkọ wọn dìde àìmọ̀ wọn ara ẹni wọ́n ní oníkẹ̀kẹ́ tó yálé epo ó fẹ́ kàbùkù ni kírú mi wá mú máikrófóònù kí ni mo fẹ́ pè wọ́n ó
lè fẹ́ fọ kẹ̀kẹ́ àfi bẹ́ẹ̀ ṣé wọ́n wá fi pẹtiróòlù fọ́ ni àbí káwọ̀ ṣe máa ń wà nílé epo síbi tó yàn gbà tẹ́yìn ọ̀yọ́ sí yàn bàbá wa Sheikh Saheed bébì kan gbà èèyàn gbà bẹ̀ ẹ̀yin náà ní gbàgbọ́ mi yọ sí ẹ̀kọ́ ọlọ́run bàbá Mọ̀lánà Sheikh Jamiu Adégún ẹni kọ́lọ́ wọn ṣàjẹ́ mi yóò gùn fún wa láàánú bí lọ́dọ̀ ọlọ́run nígbà tá a mú kálámù ta kọ àrùdù kalẹ̀ tó sì dùn mọ̀ràn ìmọ̀ràn yín àwọn ará nìkan kó tẹ̀ ṣàyà gbangba kí ló dé sẹ́yìn ẹ̀bùn mi lówó kí nìyẹn ó rọrùn láti kéwu ni kó rọrùn ó yẹ ká ẹ̀yin náà ká bí mo ti ká òun ẹ máa tọ́ra yín jẹ ohun lásán lẹ́rọ pé wọ́n ń dùn àbí èwì lẹ́rọ pé wọ́n ń ké káma wà lẹ́nìkan tó wà dalẹ̀ owó bolẹ̀ wìtìwìtì pé kò rọrùn ok mo ń retí pé kí àwọn stars wa Abdulwasi kí wọ́n rẹ́dì láti pe àwọn bàbá wa dìde ẹ ti rẹ́dì are you ready we are now moving to the next item which to call our great lecturer yeah by ẹnu àwọn stars wa Abdulwasi bismillah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. À ń fi àkókò yìí pé àwọn ọba tí Ọlọ́run pè dá sí ọ̀rọ̀ kò sí àsìkò ńlẹ̀ Ọlọ́run ti pè wọ́n dá sí ọ̀rọ̀ báyìí kọ́lọ́n kó má ṣe àjọ kó má yọ wọ́n níṣẹ́ kọ́lọ́n kó sì má fi ayé ni wọ́n lára àlékún ìbàlẹ̀ kan kọ́lọ́n kó má ṣe fún ọ kó sì jẹ́ kárí wọn pẹ́ Fadilatu Sheikh Al-Hajj Al-Ustaz Al-Imam Khalifa Muhammad Jamiu Adégún Labaikadi Christ Ọmọbọ̀wálé aka olóòtú ajagbemọ́kiri of Africa akéwùgbà Jesus of Nigeria the doctor of Bible and Quran the surgeon of Bible and Quran Seriki Agbẹ́sìngà of Ìlọrọ̀gbọ́n Seriki Agbẹ́sìngà of Amukoko Seriki Agbẹ́sìngà of Nigeria Kristi tí ó bí Jésù Abu Muhammadu Ajagbala Madina of Ìlọrọ̀gbọ́n Ajagbala Madina of Amukoko Ajagbala Madina of Nigeria apàṣẹ wa Rizalatul Aqida Society International the new sensational lecturer for the new millennium marhaba bikum ahlan wa sahlan baba. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. نعم. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. ẹja ṣe àmì. Àmín. ká ṣe àmì lẹ́ẹ̀kan sí. Àmín. gẹ́bí ṣe wá a máa sọ pé ká lè jọ́ kan là wá. Allah kàlejò kọlà wá ń ṣe Allah àwọn kò wá tako ẹ̀sìn kàlejò kọlà wá ń ṣe Allah. káàmọ́ lọ́hùn lọ́kàn. Allah mo sì ṣe sọ fún wa. Allah Rama là lọ́kàn. Jésù ṣe sọ fún wa. Rama là lọ́kàn. Muhammad ṣe sọ fáwa. Dájúdájú ẹsẹ̀ wá sí lẹ́sí sílámù Allah. Ẹ̀sìn ní oko wa kọ. Ìwà ní oko wa kọ Allah. Ọkọ ohun Tá a lè dàka. Dìgbẹ́ sí ìgà Allah. ipòkípò Tẹ́lẹ̀ wá ká. Dìgbẹ́
ẹ̀sìn ká Allah. Ẹ̀tọ́ sí Ọlọ́run. àwa ṣọpẹ́ f'Olúwa Allah. Akẹ́rù tó mọ̀nà èyí tó bá ọpẹ́ ní Allah. aláàkì oríire national oríire ọmọ ẹgbẹ́ oríire lomi oríire ọmọ wa lè oríire mi ò oríire Ọlọ́run tó fi wá mọ̀nà kó ní ṣì wá lọ́nà àmín. arúgbó fún Ọlọ́run Alhamdulillahi. adágbọ́ fún Ọlọ́run Alhamdulillahi. adágbọ́ fún Ọlọ́run Alhamdulillahi Rabbil alamin. mo kí gbogbo àti wà ní àdúgbò yìí mo kí àti àjẹ́ free thinkers mo kí àti àjẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ mo dẹ̀ kí àti àjẹ́ christian mo kí àlàáfíà Ọlọ́run kí wọ́n bá gbàgbé amen amen. mo á kí mọ́mọ́ ní àdúgbò yìí ní péjú mo kí gbogbo àfa tó wà ń bẹ̀ mo kẹ́yìn ya wa mo lè kí wọn bàbá kan náà mo kí wa pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. bákan náà mo kí pásítọ̀ Ṣọ́lájà tí wọ́n wà ní kalẹ̀ ṣe rí wáàsí ìrọ̀lẹ́ yìí màá ṣe wáàsí díẹ̀ bí abẹ́ ọgbọ̀n ṣẹ́jú màá wá gba ìbéèrè àti ìdáhùn láàyè ihun tí ò ṣe nígbà mi láàyè kí n parabulé tó pọ̀ nìyẹn mo fẹ́ lọ straight sórí ọ̀rọ̀ tí mo fẹ́ lọ òun ni Quran chapter 3 verse 19 tọ́lọ́ ń sọ pé. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir rahmanir rahim. àwọn ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run kúrò lọ́dọ̀ èṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé ẹni làánà lọ́wọ́ ní kọ̀ọ̀kan. àmín. Inna dina inda Allahil Islam. wọ́n ní dájúdájú ẹ̀sìn kan ṣoṣo ìlànà kan ṣoṣo tẹ̀dá lè rìn tí ó fi wọ paradíṣe ìsìlámù ni. Inna dina inda Allahil Islam. ọlọ́run ìlànà kan tó wà ńlẹ̀ fẹ́ẹ́ tó bá fẹ́ rí ọ̀run wọ̀ àbí kó jẹ́ muslim irú àwọn àyà yìí sìn àyà àtakò ni tòótọ́ lọ sọ bí yìí ni pé bí yóò bá ń jẹ́ muslim kò ní rọrùn wọ̀ ní túmọ̀ ẹ̀. Inna dina inda Allahil Islam. ṣé ló ń fẹ́ dájà ẹ̀ láàrin wa ni. Inna dina inda Allahil Islam. ṣé bọ́lá mọ̀ pé kírísítẹ́nì wà láyé tí ò kí ń kírun ọlọ́run mọ̀ pé ológun wà láyé ọlọ́ya oníṣọ̀pọ̀nà àwọn kan wà tó yẹ kí wọ́n kì í ṣe kírísítíẹ̀n irú àwọn olúmọ̀ irú àwọn àjàgórà irú àwọn great message tó wà ní jù àwọn ẹ̀ka àwọn ekist àwọn gúrú màrájì àwọn náà wà ń bẹ̀ ọlọ́wà sọ pé téèyàn bá ti jẹ́ muslim kò sọ̀rùn fún un débi pé
Quran chapter 3 verse 85. ومن يبتغي غير الإسلام دينا ọlọ́run ní ẹnikẹ́ni tó bá tún wá ẹ̀sìn mi. ومن يبتغي غير الإسلام دينا ẹnikẹ́ni tó bá tún wá ẹ̀sìn mi yàtọ̀ sí kó ṣe ìsìlámù. فلن يقبل منه ọlọ́run ní ayé ò lọ́wọ́ ẹ̀. وهو في الآخرة من الخاسرين tó bá di ọjọ́ ìdájọ́. وهو في الآخرة من الخاسرين tó bá di ọjọ́ ìdájọ́ ẹni òfò ló ń tàn. ọlọ́mọdé aṣòfò. àmín. ọlọ́run jẹ́ kó yé wa pé bí yorùbá ti jẹ́ muslim ó wá wòran láyé ni. mo ní àwọn ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó máa ń dá wàhálà ládùúgbò ni. ṣé àwa torí pé ó máa dá wàhálà rẹ̀ ká má sòótọ́ àbí ká máa pa irọ́ tó lọ sọ́ni Muhammad sallallahu alayhi wa sallam. ní Quran 10:49 wọn lọ gbọ́dọ̀ parọ́ lànà tún lára kàṣíbí. la'natullahi alal khasibin. ibi lọ́wọ́ náà kó máa bá òpùrọ́ alẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. anọ́bí ní kúlẹ̀ yà kọ́ wàhálà kánà múran ó ní ẹ sòótọ́ kó làbí máa kóró báyìí ò tiẹ̀ fẹ́ gbọ́ ẹ sọ báyìí náà wá dá sí i Jésù jẹ́ kó yẹ wa wípé nínú John chapter 8 verse 32 tó sọ pé jésù wí fún ọ wípé ẹ̀yin yóò mọ òtítọ́. ẹ̀yin yóò mọ òtítọ́ òtítọ́ yóò sì sọ yín di òmìnira. òtítọ́ tẹ ẹ bá mọ̀ ló máa sọ yín dòmìnira ṣé wọ́n mú òótọ́ ṣé o ti dòmìnira òótọ́ ìlàyé wàá fẹ́ gbọ́ ayé wa fẹ́ràn ẹ̀tàn ayé fẹ́ràn irọ́ báyìí dẹ̀ sọ̀rọ̀ nínú ìwé Aísáyà orí 5 ẹsẹ̀ 20 tó sọ pé ègbé ni fún ẹni tí ó fi ibi pa irọ́. bíbélì wá gbé òpùrọ̀ ṣẹ́ èpè èmi ò dẹ̀ fẹ́ gbé pè èmi ò ṣe fẹ́ tàn ẹ́. ègbé ni fún ẹni tí ó fi ibi pa irọ́. wọ́n sọ fún ẹ pé àti Muslim àti Christian ọlọ́ọ̀kọ́ra Johnson mò ń tàn ẹ́ ni irọ́ ni mò ń fún ẹ torí mo mọ̀ pé irọ́ ni mo fẹ́ pa. ègbé ni fún ẹni tó fi ibi pa irọ́. ẹ̀bùn wa tí màá fẹ́ gbé pé o àbí kí n sòótọ́ o. ẹni tí ó fi irọ́ pa ibi. béèyàn fẹ́ gbọ́ màá sọ bẹ́ẹ̀ni. bó o fẹ́ gbọ́ màá sọ and for God so love the world. oh yes. pastor Ṣọlá jẹ́ wọn kalẹ̀ pastor làwọn rìdíìmù náà lọ màá fọ́ náà láàyè kájọ sọ̀rọ̀ mo rò pé yé ìyá tó clear díẹ̀ kí máa ń lọ ni pé báyìí sọ pé ègbé ni fún ẹni tí ó fi ibi pa irọ́. ègbé nífẹ̀ẹ́ ni torí ibi tó ń pè ní rere torí ayé tí ó sì fi irọ́ pa ibi. tó wá rí ibi tó ń pè ní rere tí ó fi òkùnkùn pa ìmọ́lẹ̀. ó rí irọ́ ó ń pè lóòótọ́ àti ìmọ́lẹ̀ pé òkùnkùn. ó rí òótọ́ ó ń pè ní irọ́ ó fi adùn pé ìkorò. ó wá fi adùn pé ìkòkò àti ìkorò ṣe adùn. ṣẹ́ni kéèpè ní báyìí iṣẹ́ fún pùrọ̀ lèmi ò ṣe ní parọ́ fún ẹ irọ́ tó máa ń pa fún ẹ ni pé àti Muslim àti Christian ọlọ́kọ̀ àjọsìn irọ́ ló wà mẹ́ àti ìsìn ló yàtọ̀ ọ̀tọ̀. irọ́ ni irọ́ ni nítorí jẹ́ irọ́ ni pé ìlànà ọjọ́ sí ẹyọ kan ló wà láyé tọ́lọ́ ń fi ilẹ̀ fún gbogbo ànábì Ọlọ́run nínú Quran 42 verse 13 Ọlọ́run sọ pé shara'a lakum minad dini Ọlọ́run lè mú pàṣẹ ìlànà ọjọ́ sìn ma wasa bihi ó wá gbé ní ànábì Nóà lọ́wọ́ walladhi awhayna ilayka Ọlọ́run nílànà yẹn kan náà la fún wa Muhammad sallallahu alayhi wa sallam
bí máa ṣe jọ́sìn fọlọ́hún ìlànà tó lò tó fi jọ́sìn fọlọ́hún òun náà la fún Muhammadu sallallahu alayhi wa ó sallam. túmọ̀ sí pé ẹ̀sìn tínú à ń ṣe òun lẹ̀sìn Muhammadu sallallahu alayhi wa sallam. bínú à ṣe jọ́sìn fọlọ́hún òun náà ni mo wọ́n ṣe jọ́sìn fọlọ́hún. sallallahu alayhi wa sallam. وما وصينا به إبراهيم ẹ̀sìn yẹn kan náà la ní ká Abraham ṣe tó bá dáyé وموسى ẹ̀sìn yẹn ti Mósè وعيسى ẹ̀sìn yẹn lẹ̀sìn Jésù. أنا حكيم الدين ولا تتفرقوا فيه wọ́n pa ọ́ láṣẹ أنا حكيم الدين ولا تتفرقوا فيه Ọlọ́run ni mo pàṣẹ pé ẹ fìdí ẹ̀sìn ẹ má sọ dẹgbẹ́ o yẹlẹyẹlẹ tá à ń ṣe lénìí Ọlọ́run kọ́ o àwa ni o àwa la dá wa lálẹ́ sáyé o torí gbà Jésù wà láyé ẹ̀sìn Mósè ló ṣe nígbà tí Muhammadu dé sallallahu alayhi wa sallam. ẹ̀sìn Mósè ló ṣe àtẹ̀sìn Jésù torí ẹ̀sìn Mósè lẹ̀sìn Jésù ẹ̀sìn Mósè lẹ̀sìn Nóà ẹ̀sìn Mósè lẹ̀sìn Ábúráhámù gbogbo á dẹ̀ mọ̀ wípé ẹni tí ò bá tẹ̀lé Ábúráhámù kò ní rọrùn wọ̀ ẹni. Jésù náà sọ bẹ́ẹ̀ ó lẹ́nìkan tó ti ṣúọ̀ fún Ábúráhámù ni nínú Matthew chapter 8 verse 11 tó sọ pé Jésù rí fún ọ wípé ọ̀pọ̀lọpọ̀ ni yóò wá láti àyílà oòrùn. ó ní tó bá dijọ́ ìdájọ́ tí Jésù ròyìn tó bá dijọ́ ìdájọ́ ọ̀pọ̀lọpọ̀ ó máa láti ìlà oòrùn àti láti àyíwá oòrùn. láti ìwọ̀ oòrùn tí wọn yóò sì bá Ábúráhámù, àmàbá Ábúráhámù Ísákì, Ísákì Jákọ́bù Jákọ́bù jókòó ní ilé ọba ọ̀run. àmàbá oníjọba ọ̀run ìbéèrè ni pé báwo náà ṣe débẹ̀ torí tó bá dọjọ́ ìdájọ́ gbogbo àwọn tó ń ṣe ẹ̀sìn ṣe Jésù máa lé wọn jọ́ náà lọ́ni o lóye sọ̀rọ̀ kan nínú Matthew chapter 7 verse 22 tó sọ pé Jésù rí fún ọ wípé ọmọ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà wípé ẹ̀rọ tó bá di jọ́ ìdájọ́ ọ̀pọ̀lọpọ̀ ló máa sọ fún Jésù wípé Olúwa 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 àwọn kan sọ àsọtẹ́lẹ̀ ní orúkọ rẹ bí. nígbà táwa láyé àwa ń sọ pé tó bá dọ̀la báyà ṣẹlẹ̀ sí ẹ àti ní orúkọ rẹ kí a fi lé àwọn ẹ̀mí èṣù ní jáde. orúkọ Jésù la fi ń lé ẹ̀mí èṣù jáde àti ní orúkọ rẹ kí a fi ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ní ìyanu orúkọ ńlá. Jésù la fi ń gbé arọ dìde àfọ́jú adẹ́tẹ̀ èèyàn nígbà náà nígbà náà ni èmi yóò wí fún ọ wípé Jésù á sọ fún wa wípé èmi kò mọ̀ yín rí. ọmọ yín rí ẹ kúrò ní ọ̀dọ̀ mi. lọ́dọ̀ mi ẹ̀yin oníṣẹ́ṣẹ́. ṣé o fẹ́ kí Jésù lé ẹ̀ńjọ́ ọ̀dájọ́ ni torí tó o bá tẹ̀lé lànà ẹ̀ ó máa lé ẹ̀ dànù ni o Jésù nílànà tiẹ̀ o ìlànà òde yàtọ̀ sílànà Mósè òun náà lè sọ bẹ́ẹ̀ nínú Matthew chapter 5 Matthew ní karùn-ún verse 17 18 19 tó sọ pé Jésù rí fún ọ wípé sọ fún ọ pé ẹ má ṣe rò wípé èmi wá láti wá pa òfin tàbí àwọn wòlíì ó run. ní ẹ má ṣe rò wípé èmi wá pa òfin Ọlọ́run àti ìṣesí àwọn wòlíì mo wá parun tàbí àwọn wòlíì run. èmi kò wá láti wá parun. èmi kò wá parun o bí kò ṣe láti wá mú iṣẹ́. èmi wá mú iṣẹ́ ní o lóòótọ́ ni mo ṣe wí fún yín. kí ni ìṣesí àwọn wòlíì kí ìlànà ìjọsìn àwọn wòlíì kí Jésù tó dé ṣé wọ́n ń ṣe lénìí ó wá ní ọmọlẹ́yìn Jésù ni mi ì rò bẹ́ẹ̀ o torí ìlànà tí Jésù fi lélẹ̀ ti Mósè ni ti Ábúráhámù ni ti Jeremáyà ni ó bẹ̀rẹ̀ kọ́ lè jọ kan mo ní olóhùn jọ́sìn báwo ló ṣe ń jọ́sìn ó ní a máa ń gbàdúrà ẹ jọ ṣé àdúrà ìlànà ìjọsìn ní ṣá ó ní bẹ́ẹ̀ yín náà mo ní kí ló ń fàdúrà ṣe àfi ń ó jagun. là fi ń béèrè oore lọ́dún Ọlọ́run mo ní tọ́lọ́ máa ń ṣoore yẹn ta
ta ló máa wúlò fún ó lè mí ni mo ní ta ló wá sí ọlọ́run náà bó síra ẹ̀ so àdúrà ìlànà ọjọ́ sí kọ́ kódà kò sí lára ẹ̀ ó ní ó ló ń jẹ rẹ èyí jẹ yọ èyí jẹ ọkàn rẹ o ọpẹ́ oúnjẹ rẹ. ó ní ọpẹ́ ló ń jẹ ọlọ́run mo ní kí ni wọ́n fọpẹ́ ṣe bọ́ọ̀lù bá ṣoore fún òní dúpẹ́ bó o tiẹ̀ wà láyé látànà dèní ọpẹ́ kan ní lọ́tọ̀ sọlọ́ ń ṣe é lóore torí mo ṣúọ̀ pé tọ́lọ́ bá pa ọmọ ẹ kílẹ̀ tó mọ̀ òní dúpẹ́ bẹ́ẹ̀ni torí kò ṣe é lóore ó ti gbàgbé pé ìwọ sùn ojí o ó ti gbàgbé oore tó ṣe ìwọ nítorí wọn ṣe fọmọ tiẹ̀ ló bá ẹnu jẹ débẹ̀ so ọpẹ́ kò ṣara àjọsìn ó wá ní ẹ̀ta bá jí láàárọ̀ àfọwọ́ sókè àní ìdààmú Early in the morning, in the morning, I will rise and praise the Lord. èmi wọ́n ń béèrè pé níbo làkọọ́lẹ̀ wà tó jẹ́ òun sọ̀rọ̀ kan o nínú John chapter 8 verse 31 tó sọ pé Jésù wí fún àwọn Júù tí ó gbàgbọ́ wípé ó sọ fún àwọn Júù tó gbàgbọ́ wípé nígbà tí èyí bá dúró nínú ọ̀rọ̀ mi tó bá jẹ́ pé ohun tí n bá ń sọ lẹ bá ń tẹ̀lé nígbà náà nígbà náà ni èyí jẹ́ ọmọlẹ́yìn mi ní tòótọ́. Jésù ṣe kí làwa ń ṣe bọ́ọ̀ bẹ́ẹ̀ nìkan jọ kan wọ́n tẹ bá ní Muslim kan tí ò kí ń kírun tó ń jẹ́ Jamiu ó ń jẹ́ Fatai kèfèrí ni ó ní kí ni mo rí mo ní kí la mi dá Muslim mọ̀ irun kíkí ni mọ̀ọ́mọ̀ kírun tó fi kú ni sallallahu alayhi wa sallam. èèyàn kan wá ló ń jẹ́ Christian kò kírun ó yẹ Christian yẹn dẹ̀ torí Jésù kírun tó fi kú ni báwo Quran chapter 19 verse 33 láti verse 30 jàre. Kọ́lá inni Abdullahi. torí nígbà ẹnìkan mo sọ fẹ́ nìkan jọ kan mo ní kò sẹ́ tó lè mọ Jésù tó Muslim láéláé ó ní kí ni mo rí mo ní wọn lọ gbèsè láàká yìí fún àpẹẹrẹ káwọn mẹ́ta kan máa sọ̀rọ̀ nípa Jamiu Adégún kẹ́nìkan ní mo mọ Jamiu dáadáa àjọlọ yunifásitì ni àjọṣetọ́ ni ṣàkómọ̀ mi lóòótọ́ ẹnìkan ní no èmi àti Jamiu Adégún àjọka primary school ni ẹ rí i pé ìyẹn túmọ̀ mi ju tọ̀hún yẹn lọ ẹnìkan lẹ gbẹnu sọ̀hún ìjọ tó ń ṣèkó mọ èyí mo gbé dání. mo wà ń bẹ̀ báyìí. ta ló mọ̀ mi jù ẹ tó lè sọ̀tún ayé mi ẹ tó gbé mi kòkó ni anikin gbẹnu sọ̀hún ìyẹn mọ̀ bẹ̀rẹ̀. ẹlẹ́nu dọ́ọ̀dọ́ ìwọ náà rí wọn sígbà tó ń tọ́ ara ẹ kó máa pàtó tí ò dá ń pa àtọ̀ tí ò dá nìyẹn. torí mo rántí gbà ẹ̀gbọ́n mi kan á ní kọ yọyọ ọ̀rọ̀ ẹ máa ń bí mi inú gan mo máa ń gbà ní àkàtàrà. bọ́jú mélòó ni pé ó mọ̀ pìlẹ̀ mi ní kí ni pa kí ló gbọ́. fẹ́ jẹ́ kó kí wọ́n lọ ní pé Quran ló ń sọ ìpìlẹ̀ Jésù fún wa bẹ́ẹ̀ni. ìjọ tàbí Jésù sáyé tó inú John chapter 1 chapter 2 jàre verses 8 to 11. èyí sì ni àkọ́ṣe iṣẹ́ ìyanu. bẹ́ẹ̀ kọ́ gbé látòkè díẹ̀ mọ́gùn ni ẹni gbé láti verse 7. ní tó ṣẹlẹ̀ rèé ìjọ Jésù ṣe ìyàwó wáìnì wa tán ó sì ń fún ọ wípé ìyá ẹ̀ wá bá pé ọ̀gbẹ́ni wáìnì ti tán o ló bá ní ìyá máa lọ́jọ́ tẹ̀síwájú. Jésù sì wí fún wa pé ọmọ gbé ẹ pọn omi kún ní ìkòkò wọn nì. ó ní ẹ lọ pọnmi kí òkò wọn yẹn ó sì kún wọn títí dé etí. ọwọ́ àpọ̀n tó kún ó sì wí fún ọ pé ọwọ́ fún ọ gbé ẹ bù ú jáde nísinsìnyí jáde kí ẹ sì gbé e tó lórí ẹsẹ̀ náà. gbé lọ fún lórí àǹsè wọ́n sì gbé e lọ. gbé lọ bí olórí ẹsẹ̀ tí bí ó sì ti tọ́ omi tí a sọ di wáìnì wò tó omi yẹn wò tí kò sì mọ ibi tí ó ti wá. ó ti wá ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ṣẹ́ tí ó bu omi náà wá wọ́n mọ̀ ọ́. tẹ̀síwájú olórí ẹsẹ̀ pe ọkọ ìyàwó Bẹ́ẹ̀ni. ó sì fún un pé Bẹ́ẹ̀ni. olúkúlùkù ènìyàn á máa kọ́ gbé wáìnì bẹ́ẹ̀ ni kalẹ̀ dáradára kalẹ̀ Bẹ́ẹ̀ni. nígbà
tí àwọn ènìyàn bá sì mú yó tán ti mú yó tán nígbà Nígbà náà. náà kí mú èyí tí kò dára tó bẹ́ẹ̀ wá Bẹ́ẹ̀ni, tẹ̀síwájú. ṣùgbọ́n Ṣùgbọ́n. ìwọ ti pa wáìnì dáradára yìí mọ́ Ẹ̀hẹ́n. títí tí ó fi di ìsinsìnyí Bẹ́ẹ̀ni. eléyìí sì ń ṣe àkọ́ṣe iṣẹ́ Now, àmì Jésù ti pé ọmọ 30 tí years Jésù ṣe ní Kánà àti Gálílì. nígbà tó pé 30 years ní Bible sọ pé iṣẹ́ ìyanu àkọ́kọ́ tí Jésù ṣe ó sọmídọ̀tí wáìnì. at the age of 30 years ọmọ ọgbọ̀n ọdún. gbà tó yunifásitì nìyẹn o tó ti jáde ló yẹ iṣẹ́ àna àyọ kan ṣùgbọ́n Kùránì tèmi ó jẹ́ kó yé mi pé iṣẹ́ àna àkọ́kọ́ tí Jésù kọ́kọ́ ṣe ni pé ó sọ̀rọ̀ níjọ́ tá a bí i gangan bẹ́ẹ̀ni kò ṣẹlẹ̀ rí kódà Muhammadu sallallahu alayhi wa sallam. Mósè Ábúráhámù wọn sọ níjọ́ tó bí wọn o Jésù nìkan ló sọ̀rọ̀ níjọ́ tá a bí i ta ló wà mọ̀ Jésù jù nù àwa àti Christian àwa ni of course wọ́n ní òkè bọ́ọ̀dù ṣe ń jọ́sìn fọlọ́hún orin kíkọ Jésù ò kọ́ rí pàápàá. ẹ má bínú sá o ẹ má bínú mà o máa ṣẹ̀yìn sí i àṣẹra wa. mo ti ń ṣẹ̀yìn bọ̀ kò tí ì tó ni màá ṣẹ̀yìn jù sí i ẹ mọ tí mo ṣe máa ṣẹ̀yìn máa ń ṣàkíyèsí kinní kan torí èmi tẹ́ ẹ rí pásọ ṣọlá àjámọ̀ mi dáadáa wọ́n wà pé mo mọ báíbù bàjẹ́ tinú tẹ̀yìn ni àti spiritual abẹ àti physical abẹ lèmi mọ̀ àtàrà bẹ̀ káfẹ́ mi àtẹ̀lé tú mo ní káfara tú mo ní méjèèjì ni méjì ló wà nílẹ̀ mo wá kà dáadáa ẹ mọ tí mo ṣàkíyèsí mọ gbogbo churches tó wà láyé látòrí Roman Catholic dé Redeem Deeper Life Winners Chapel Sẹ̀lẹ̀ Kérúbù CAC àti wo church ṣá Jehovah Witness ẹ mọ tí mo ṣàkíyèsí ń bẹ̀ mo kàn rí pé Bible tí mo kà tí mo rí i tán mi ò wá rí traces yẹn yọ kan ṣo nínú Bíbélì tí wọ́n ṣe ní chọ́ọ̀chì rárá ẹ gbádùn ọ̀rọ̀ mi ẹ̀kọ́ mègé. fún àpẹẹrẹ mo ṣàkíyèsí pé àwọn Christian máa ń dijú gbàdúrà bí Bíbélì ṣe tó yìí kò lákọọ́lẹ̀ o pé ká dijú gbàdúrà kò sí nígbà kò sí rárá kò sínú bíbélì ká dijú gbàdúrà ẹ̀ṣẹ̀ ni Jésù ò ṣe rí ló ń jẹ́ pé àwọn Muslim àìdíjú o ẹ̀tẹ̀wẹ̀ ẹ̀já gbàdúrà máa lajú lẹ́wọ̀ ẹ̀yìn àìdíjú máa lajú lẹ́yìn òyìnbó ló gbé ká máa díjú wá nígbà tó fẹ́ kó alẹ́rú ń jò ní òun fi já oògùn bàbá wa kó lọ àti díjú lọ wọn á ní káwọn bàbá dijú ẹ̀rọ bá díjú wọ́n máa kó wa ní gbogbo Gbogbo àwọn Calabar òòṣà. gbogbo òòṣà máa kó lọ wọn bá kó lọ kátó Brazil lajú wọn ti kó lọ Brazil ìyẹn jẹ́ point 1 torí kò lákọọ́lẹ̀ point number 2 mo ṣàkíyèsí pé àwọn Christian máa lọ church jọ Sunday bẹ́ẹ̀ni irú ẹ̀ níyìí sìn ó yẹ ká wà lọ́fíìsì káwá lọ́fíìsì. ọjọ́ ṣẹ́lẹ̀ ní gbọ́dọ̀ jẹ́ torí first day of the week ẹ wá ní week yìí ò tiẹ̀ da kò lè dá torí kò ti fi Sunday ṣeré ó ti fi jó gẹ̀lẹ̀dẹ̀ ó ti gbé lẹ̀lẹ́ ó fi ṣe pàtì week yẹn ti wọ́ Sunday níjọ́ àkọ́kọ́ ọ̀sẹ̀ tá a gbọ́dọ̀ fi ṣiṣẹ́ Monday lọ́jọ́ kejì ọjọ́ ajé ọjọ́ Sunday ni kò ṣe Monday òyìnbó ló tọ̀nà mọ́ a lọ́wọ́ bẹ́ẹ̀ni bí o bá fẹ́ lọ chọ́ọ̀chì kò ń ṣe ijọ́ Sunday o ijọ́ Sátidé la gbọ́dọ̀ lọ church kò yẹ Sunday akbar. torí ijọ́ yẹn gangan ní Sabbath day kò yẹ Sunday ń lọ́jọ́ ìsinmi. ọjọ́ ìsinmi Olúwa Sátidé ni akbar. Ọlọ́run ní ẹni ọjọ́ mẹ́fà láti fi ṣiṣẹ́ láti jọ Sunday lẹ́sìn máa bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́lú Exodus chapter 20 gbé láti verse 1 máa wọlé kàtà mi ti lọ kí lẹ́nu ni pé ọjọ́ iṣẹ́ níjọ́ Sunday bọ́lá ń ṣe pa á láṣẹ fọmọ Ísírẹ́lì ọjọ́ iṣẹ́ làá fi sinmi lẹ́nìí
ọjọ́ tó yẹ ká sinmi la fi ń ṣiṣẹ́ yẹn sátọ̀dé sátidé ẹlẹ́dẹ́ bíi pé nílẹ̀ Ísírẹ́lì dàárọ̀ yìí ẹni bá ṣiṣẹ́ kí iṣẹ́ kan máa ń pa wọ́n ni sọ́fíìsì ìjọ sátọ̀dé ó fẹ́ kú nìyẹn ó gbọ́dọ̀ wà ní tẹ́ḿpù kó máa jọ́sìn ìjọ sátọ̀dé dàárọ̀ yìí ni o ní Ísírẹ́lì àwọn sọ pé à ń tẹ̀lé Jésù ó wá jẹ́jọ́ sátidé yẹn gangan la fi ń lọ sọ́jà Sunday tí wọ́n ká bẹ̀rẹ̀ iṣẹ́ la fi ń sinmi àwọn agbójò fáyìn náà. Point number 3 ǹjẹ́ ìmọ̀ mú ẹ ṣàkíyèsí pé àwọn Christian máa lọ sí ìṣọ́ òru ńjọ́ Friday bí báwo ṣe tóbi tó Èkó lákọọ́lẹ̀ o kí ló wá ń jẹ́ Christian lórí ńgbà yẹn náà ṣé rí gbogbo tí Muslim bá ṣe tí ò bá sínú Kùránì irọ́ ló pa fún yín o gbogbo tá a bá ṣe tá a bá rí trace ẹnu bẹ́ẹ̀lì irọ́ là ń pa o fún àpẹẹrẹ ẹyẹ òru táwọn máa ń kí yẹn tẹnìkan máa ń dúró wájú táwọn kan máa tò lẹ́yìn ǹjẹ́ yín mọ̀ wípé báíbù náà ti kọ́kọ́ tó kí mọ́mọ́ tó dé sallallahu alaihi wasallam bá ń gbé nìyẹn wá mo fẹ́ fi wọ̀nyẹn ní o náà kò nídìí ànípẹ́ kò lè gun báyìí náà tí mo sọ ni pé ẹ̀gbọ́n àwọn kan máa tò sẹ́yìn yẹn ṣé méjì ni ẹnìkan adúlé lẹ́lẹ́ nìyẹn yà ó bọ́ pọlọ mu díẹ̀ ó dàbẹ́ now nínú bíbélì tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan nínú ìwé Hebrew chapter 9 Hébérù orí 9 ẹnìkan ní ìtàfẹ́ ṣe yẹn májẹ̀mú láéláé ló wà. bẹ́ẹ̀ni Jésù kò májẹ̀mú láéláé nínú mo kà á fún yín lẹ́ẹ̀kan Mátíù orí 5 láti 17 Jésù sọ pé. ẹ má ṣe rò wípé èmi wá láti wá pa òfin tàbí àwọn wòlíì run èmi kò wá láti wá pa run bí kò ṣe láti wá mú un ṣe. wá mú un ṣe ni ó sọ yìí pé mo tí Mósè ṣe táwọn wòlíì ṣe Jésù náà gbọdọ̀ ṣe ẹ má dánwò tá a ní ẹjẹ nkẹlẹ ìtọ́nà bá a ṣìwé ní Nehemiah orí 9 Jeremiah kọ́ o Nehemiah ẹni àsìn ilẹ̀ Haúsá north NEHEMIAH orí 9 láti ẹsẹ̀ 4 dé 6 ẹgbọ́n tó wí. èṣù akọ̀wé dúró ní àga ìdúró sọ̀rọ̀. fún àpẹẹrẹ Ezra ló dúró yìí. èyí tí wọ́n ṣe nítorí èyí náà. a ṣe nítorí èyí. lẹ́bàá ọ̀dọ̀ rẹ ní. lẹ́bàá ọ̀dọ̀ rẹ ní. àti Táyọ̀sì dúró. àti Ṣẹ́mà. àti Àníyà. àti Ríjà. àti Òkíà. àti Màsíà ní ọwọ́ ọ̀tún rẹ̀. báyìí ni mò ń kà o lọ́wọ́ òsì nǹkan. àti ní ọwọ́ òsì rẹ̀ ní Pèdáyà àti Míṣẹ́lì àti Malkíà àti Àṣúmù àti Àṣbàdánà Sẹ́kẹ́rẹ́yà àti Mẹ́ṣúlámù. ẹjọ́ irú títò yìí ṣọ́ọ̀ṣì náà yín tó lójoojúmọ́ báyìí mọ́ṣáláṣí ni báyìí láti rí i àwa ń tẹ̀lé tó wà ní ìwé Christian àwọn Christian tó ní ìwé gan wọ̀nyí tẹ̀lé wọ́n tún takò wá ìlànà ọjọ́ ìsìnlẹ̀ o lẹ́yìn yẹn gan. èṣù sì ṣíwèé náà ní ojú gbogbo ènìyàn. bẹ́ẹ̀ni. nítorí òun ga ju gbogbo ènìyàn lọ. bẹ́ẹ̀ni. nígbà tí ó sì ṣí gbogbo ènìyàn dìde dúró. wọ́n ti dúró. èṣù sì fi ìbùkún fún Olú Ọlọ́run tí ó tóbi jùlọ. wọ́n ló kí Ọlọ́run bá a bá àwọn mọ́ṣáláṣí Fátíà la máa ń ké tá a bá ké Fátíà tán á wá sọ pé àmín àmín nínú mọ́ṣáláṣí àmín tá à ń sọ yẹn àríkọ́ṣe Bíbélì ni o ẹgbọ́n tí bẹ́ẹ̀ náà sọ. gbogbo èèyàn sì dáhùn wípé àmín àmín. báìbù ni mò ń kà o. pẹ̀lú gbígbé ọwọ́ wọn sí òkè. báìbù rèé o ìlànà ìjọsìn Jésù rèé o ìlànà ìjọsìn Mósè rèé o ti Abraham rèé o nu Bíbélì ni o ṣọ́ọ̀ṣì mi ni máa lọ ṣọ́ọ̀ṣì o ṣọ́ọ̀ṣì tó o bá ń lọ tó o bá ń ṣe báyìí má lọ bẹ̀ mọ́ o ṣọ́ọ̀ṣì èṣù nìyẹn o lẹ́yìn yẹn kọ́. wọ́n sì ti orí wọn mọ́. ìlànà Jésù rèé o má lọ ṣọ́ọ̀ṣì yan Sunday mọ́ o
má di júgbàdúrà mọ́ o má lè lọ sóòrù o gbọ́dọ̀ máa ṣe báyìí lẹ́yìn yẹn kọ́. wọ́n sì sin olúwa pẹ̀lú ìdojúbọlẹ̀. bíbélì ni o ìlànà ọjọ́ sì rèé tí Jésù fi lélẹ̀ tí Mósè fi lélẹ̀ tí Mọ́mọ́ fi lélẹ̀. sallallahu alayhi wa sallam. bóla tiwa rí tiwa tá à ń kiri ṣé wọ́n lákọọ́lẹ̀ kò ní àkọọ́lẹ̀ rárá irun tá a gbọ́dọ̀ ṣe rèé mo máa ń lọ ní ké ẹ̀yà lọ́nà ẹ̀mí àyè ìbéèrè wà àyè ìbéèrè wà. àyè ìbéèrè wà inshallah àyè ìbéèrè wà o ẹni tó bá dẹ̀ ní tó bá ti ṣe tán láti béèrè béèrè àyè ti wà báyìí. ẹgbẹ́ mi béèrè kó máa bọ̀. tábà ti rẹ́ni tó yọjú fún béèrè sí apọ́sí wá sí i a lè dáhùn ìbéèrè lọ́wọ́ kan inshallah. ṣó ní béèrè wà. if there is anybody that wants to ask question this is your time. Solaja ṣe ní you can béèrè. come forward now for your question and Ustaz is ready to answer question now. He's ready to respond to your questions. Please come forward for your question. ẹ máa gbé chair síbẹ̀. So we will manage the time. If there is any other person that wants to ask question, you can come forward now. súnmọ́ bí torí mọ́tò. ẹ bá ní bèèrè kó máa bọ̀ o tó bá jẹ́ muslim kò sọ́nà fún ẹ o Jésù muslim ni o Mósè muslim ok ṣé ìbò. Now I'm not inviting anyone that has any question whatsoever because my argument was that if you are not a Muslim, no heaven for you. Jesus was a Muslim. Moses was a Muslim. All the prophets of God were Muslims. No Islam, no salvation. And I said, if anyone here has any question whatsoever, you are free to be here. Benny. There is one pastor here now. Yeah. Pastor Sholaja He's is here. right here. We've met twice. This is the third time of coming. Yes. So we need to iron out some things. Yes. Are you hearing Ustaz? Now ẹ jẹ́ sáré ìṣẹ́jú méjì káàgbé àdásítọ̀ ọlọ́run torí táwa ti bẹ̀rẹ̀ sí no pause. Now ìṣẹ́jú márùn-ún péré ni o. ẹ jẹ́ sọ pé Allahu Akbar ẹ sì wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. a kí àwọn stars wa Muhammadu Al-Jami Adégún Alabaikade Christ a kí wọn kú iṣẹ́ tí wọ́n ń ṣe lọ lọ́wọ́ ọlọ́mọṣẹ́ àbá fún wọn ní àṣeyọrí Lukman ṣe. ẹni tó jókòó yìí àwọn ni pásítọ̀ Shakirudeen Sholaja wọ́n lọ sí Redeemed Christian Church of God ìjọ táwọn kọ́ pàdé àgbáyé ní Shimawa tí màá gbàgbé lẹ́gbẹ̀rẹ́ ẹ̀kọ́ta Redeemed lọ́hùn so kí ni ìbéèrè yín. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. aleka islam. Alika Islam. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé n bá máa wá síbí báyìí but n kò fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ mi ò mọ̀ bóyá wà ń gbé. Ládẹ́gà. ọ̀gẹ̀ Ládẹ́gà. Alábí Samad àti Rashid Akanwo Hussein progress Adékúnlé mo lè sí progress. gbàgbọ́ débi báyìí. ọ̀gẹ̀. Torí bí wá pé torí message torí social message yìí wọ́n try Ọlọ́run á dẹ̀ máa ràn wọ́n lọ́wọ́. àmín. Tó bá yẹ pé ẹ máa pín ẹ̀bùn Rashid Akanwo. Rashid but in course of our discussion náà la sọ̀rọ̀ kan ló jẹ́ kí n débi báyìí lónìí. ọ̀gẹ̀. Saman ló gbé sí pé program onírìí máa wà pé bàbá wa Ustaz Adégúnwà our Now. father in the Lord now mo wá dá lóhùn pé Okay. Jamiu ò lè jẹ́ bàbá yín Olúwa. torí ànábì ò ṣe bàbá ẹnìkan kan. okay. Sàmọ́ọ̀dù yẹn wá sọ fún mi pé pàtàkì fàtà ń fa ẹnu àti gbogbo wọn ó wá ní pé public lecture lónìí pé kí n wá sọ lójú Ustaz òun mo ní pé ṣé ẹ̀yin ni bàbá wọn tòótọ́. èmi ni bàbá wọn ní Olúwa. ìdí rèé ṣe rí Anna Muhammad
sallallahu alayhi wa sallam. ànábì ọlọ́run lòun ìtọ́lọ́run sọ ń bẹ̀ yẹn ìtọ́ bí ọ̀rọ̀ yẹn gangan ni pé àwọn èèyàn ń sọ pé mọ̀mọ́ ló bí àwọn sallallahu alayhi wa sallam. ìtọ́ lẹ̀ dá wàhálà alẹ̀ ní ọ̀rọ̀ Seidu àti Zainab táwọn bí gba Seidu sọ́dọ̀ tó mú gẹ́gẹ́ bí ọmọ àtẹnubí wọ́n wá sọ pé ànábì ló bí Seidu meanwhile àwọn ọmọ ànábì tó jẹ́ ọkùnrin ti kú tán bẹ́ẹ̀ni. Fatima nìkan ṣe olókùnjọ náà lọ́hùn Ọlọ́run fi aṣọ ayé ẹ̀ kalẹ̀ pé ẹ má lànà bí jẹ́ bàbá yín o. Muhammad kì í ṣe bàbá ẹnìkan kan nínú àwọn ọmọkùnrin Quran yín. 33 verse 40 ló sọ bẹ́ẹ̀ kò jẹ́ bàbá ẹnìkan kan. nínú àwọn ọmọkùnrin yín. but ibi tí mo jẹ́ mi Adégúnwà èmi lọ́mọ ọkùnrin tó pọ̀ tó lè ṣèwádìí sí i mo tún láwọn ọmọ àfẹnú bí again tó yẹ kí mi bá lọ́kùnrin kọ̀ọ̀kan kò sẹ́ni tó lè kílè pé mi bàbá òun mo fi yẹn jọ ànábì ni báwọn ọmọ ànábì ti kú òun ò lọ́kùnrin èmi lọ́kùnrin mo ní Basit mo ní Jesus mo ní Muhammed mo ní Ibrahim mo ní Abdullahi mo lè ṣe tó máa ní sí i bẹ́ẹ̀ni. obìnrin kan ṣe lè mí ní bẹ́ẹ̀ni. Ọlọ́run ṣe gbàdúgbà rọ ni bẹ́ẹ̀ni. torí ìyá tó bí mi èmi nìkan lọkùnrin inú ọmọ ẹ̀ Abdulrasaq náà tó ń bọ̀. gbogbo àwọn tó kù obìnrin ni wọ́n so èmi náà wà tó náà wáyé tèmi náà èmi náà bí ọkùnrin rẹpẹtẹ obìnrin kan ló wà bẹ́ẹ̀ so bóyá jẹ́ mi nìyẹn. ò ní gba interpretation tẹ fún yẹn wọlé. ok lọ́nà o. nǹkan tí mi ò ṣe nígbà ni pé ànábì sọ pé gbogbo yín pátá ká ní ó sọ pé lórí àwọn ọmọ ẹ̀ ni ó ní gbogbo yín pátá gbogbo wọn pátá ó ní ara nínú ìgbàgbọ́ ni wọ́n jẹ́ tàbí kọ́sítọ́mà yín kò yé mi o. ó ní gbogbo àwọn tó ń pè lọ́mọ yẹn ó ní they are your brethren in the faith or your client so ìyẹn túmọ̀ sí pé kì í ṣe torí tábà pé bàbá kì í ṣe pé ọkùnrin nìkan lèèyàn lè jẹ́ bàbá fún ó lè jẹ́ bàbá fóbìnrin náà so ó gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ àǹdáná bí pátá ó ní kò sí. bẹ́ẹ̀ kọ́ bankaya yẹn bẹ́ẹ̀ kọ́ ẹ máa gbọ́ o. Anabi Muhammad kì í ṣe bàbá ẹnìkankan nínú àwọn ọkùnrin yín. ṣẹ́gbọ́nà kéṣe obìnrin. bó ni ẹ o. 33 verse 40. 33 40 yẹ. ok. nínú àwọn ọmọkùnrin yín. Muhammadu bàbá obìnrin ni. kì í ṣe bàbá ẹnìkankan nínú àwọn ọmọkùnrin yín. ṣètìlísìn ọmọkùnrin specifically kó sọmọbìnrin yín ṣe pé bàbá ló jẹ́ fún ọmọbìnrin wọn bọ̀ fún ọmọkùnrin kó ṣe bàbá wọn. no mo ń wo bí tó ti sọ pé tán bá ti rí bàbá wọn pé they are all pé gbogbo wọn pátá ara ni wọ́n jẹ́ in faith to the prophet. mo ń wo bí tó ti sọ yẹn sorry o. ní wọ́n fẹ́ kọ́ kàkárì mọ ìtumọ̀ tó wà ń bẹ̀. mi ò rí o yóò gbélé ok. torí yàtọ̀ síra wọn ẹ rí i pé ó wà specific bá ń tún kà. ó wà specific. lórí ọmọkùnrin. ó sọ finally pé they are if you don't know their father don't call them. your son. don't call them your son if you don't know their father they are your brethren in faith. ẹnà yẹn ló máa yíyan ṣe ó wà ń bẹ yíyan ṣe yín ta. ẹ bá mi wá bẹ̀rẹ̀ mu. àti ẹ̀ dispute yẹn dispute yẹn. dispute yẹn. dispute yẹn. so if reason to sọ pé òun ò lè jẹ́ bàbá wọn ni pé òun kọ́ lòun bí wọn. bẹ́ẹ̀ kọ́ o bá a tún pé ọ̀tọ̀ nìyẹn ṣe fún àpẹẹrẹ ń sìn ń bọ̀ ànábì kan ló sọ ọlọ́ọ̀ ni. ọlọ́ọ̀. báwo Kùránì ṣe bá 4 verse 40 àbí 11:49 àbí 11:49 ni yín máa mímí ní kọ́ à 49 verse 11 ẹgbọ́n tó lọ́n sọ mẹ́ẹ̀ Kùránì 49 verse 10 ẹgbọ́n tó lọ́n sọ. ọmọ ìyá. ṣẹ́gbẹ́ ọmọ ìyá
kan náà ni àwọn olùgbàgbọ́ òdodo jẹ́ 49 verse 10. 49 verse 10. ọmọ ìyá ni Ọmọ àwọn ìyá. olùgbàgbọ́ òdodo jẹ́. gbogbo mùsùlùmí tó wà láyé ok láti nàìjíríà dé London dé Russia ọmọ ìyá ni gbogbo wa ṣé ìyá kan lọ àbí gbogbo wa ni in faith tó láti gba nǹkan kan náà gbọ́ la ṣe jẹ́ ọmọ ìyá ok tó ṣe làwọn gan nìyẹn so ànábì ò ṣe bàbá ọkùnrin ẹ̀rí pé tó bá ó yẹ kó sọ pé bàbá ọmọ ló yẹ kó pè ó specify ọkùnrin specifically pé bàbá ọmọ ọkùnrin yìí òun kọ́ o. kí ló tó wá pé àwọn ìyàwó ẹ̀ níyà wọn tó pe Aisha níyà wọn Aisha ò lọ́mọ náà. ìyá àwọn mùmíní onígbàgbọ́ bẹ́ẹ̀ mi ṣe jẹ́ bàbá àwọn mùmíní onígbàgbọ́ tó jẹ́ ọmọ rìsálà. bọ́tà ànábì ò ṣe bàbá wọn mùmíní onígbàgbọ́. ẹ̀gbọ́n tí mo sọ ó ìyẹn ò ṣe ẹjẹ́ àjọ ẹjẹ́ àmúyẹn. náà ó yé mi ẹ̀yà gọ̀mẹ̀. ohun tí mò ń sọ ni pé tí mo rí o jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan sí o èmi ò tako ẹ̀sìn kankan o. àwa náà ń dàgẹ̀ ẹ̀sẹ̀ máa ń náà lójú ni. mi ò tako ẹ̀sìn kankan. ẹ̀mí ká lọ Sunday mo ní kò sí tó jọ. ẹ ti sọ yẹn ní tìmáwá pé ẹ̀rí bíbélì ẹ̀rí ìṣọ́ òru ìṣọ́ òru ẹ wo Luke chapter 6 verse 12. ok ẹ jẹ́ asáré wò jẹ́ Luke ìṣọ́ òru. chapter 6 verse 12. ẹ̀rí ìṣọ́ òru báńkà. ó sì ṣe ní ìjọ wọn ni ó lọ sí orí òkè lọ gbàdúrà ó sì fi gbogbo òru náà gbàdúrà sí Ọlọ́run nígbà tílẹ̀ sì mọ́ ó pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nínú wọn ni ó sì yan 12 tí ó sì sọ ní àpọ́sítélì. òtítọ́ iṣẹ́ òru ni àbí iṣẹ́ òru nìyẹn. ọ̀gá àti iṣẹ́ òru bíbélì ó wá kójọ Sunday. ìjọ mo ṣe torí ẹ bá mi wo Quran chapter 14 verse 4. Quran 14:4. 14:4. ọ̀rọ̀ èdè nìyẹn. ọ̀rọ̀ èdè ni ọ̀rọ̀ èdè yẹn gbọ́ngbọ́ngbọ́ngbọ́ngbọ́n. mi ì sọ̀rọ̀ èdè o. ẹ sọ̀rọ̀ ẹ kọ́ tẹ̀ ń sọ pé. ká lọ ṣọ́ọ̀ṣì ń jọ Sunday. Sabbath day tá a sọ yẹn. mo ṣe pé mo ti mú nǹkan mẹ́rin mo tọ́ kalẹ̀ mo ti wá ilé mi pé Jésù náà ṣe ìṣọ́ òru àti gẹ́ẹ̀tì yẹn ẹ ti clear. ká lọ ṣọ́ọ̀ṣì jọ Sunday níbo lẹ̀ rí ẹ wà. ìjọ Sunday táyẹn ìjọ tó Sunday táyẹn sọ yẹn ìgbà tí mo wò. Good News Bible. ìgbà tí mo wò Sunday yẹn. ìjọ kìíní ọ̀sẹ̀ ni. àwọn tá ló sọ fún wa pé ìjọ kìíní ọ̀sẹ̀. gbogbo alágbó ayé ló mọ̀ ẹ́ náà. báwo ló yẹ jẹ́ gbogbo ayé ló mọ̀. Bible sọ bẹ́ẹ̀. ṣé Bible sọ bẹ́ẹ̀ ni. ngbà tí Bible sọ bẹ́ẹ̀ náà. ok gbogbo kí ni first week yẹn sì. Sunday ni báwo la ṣe mọ̀ pé Sunday ni ìjọ kìíní ọ̀sẹ̀. Bible sọ bẹ́ẹ̀. àwọn Greek màá máa gbọ́ ọ̀kan tí mo sọ fún yín ni o torí àwọn Greek torí ngbà tẹ́ ẹ sọ pé ọjọ́ Sunday ọjọ́ òrùn ni. Sunny God ẹ̀ náà Sunny day. ọjọ́ Saturday nǹkan ọjọ́ Jímọ̀ nǹkan ọjọ́ ẹ̀bọ náà ni. Sabbath day ni. ọjọ́ Sunday ọjọ́ tó fi worship Saturn ni. ẹ̀gbọ́n tí mo sọ èmi ò ná worship Saturn argument kọ́ nìyẹn o argument mi ni pé why tẹ́ ẹ lọ ṣọ́ọ̀ṣì jọ Sunday bólẹ̀ ní ẹ wà. nǹkan tí mo sọ fún yín ni pé ìjọ tẹ̀yìn ń pè tá à ń pè ní Sunday yẹn ìjọ tá à ń pè ní Sunday yẹn kí ni àrídájú pé ìjọ tá à ń pè ní Saturday yẹn nígbà àwọn ọmọ Israẹli yẹn là ń pè ní Saturday nsìn. òun ni Sabbath day ni. kí lè rí. torí kéjọ kìíní ọ̀sẹ̀ ìjọ Sunday. ní ilẹ̀ Yorùbá for example ń jọ ṣé ẹ máa gbọ́ ọ̀rọ̀ náà là ń sọ nílẹ̀ Yorùbá yìí sìn ṣéjọ Monday ní ọjọ́ kìíní ọ̀sẹ̀. irọ́ Sunday ni. Sunday ṣèjọ́ kìíní ọ̀sẹ̀. ẹjọ kí ni yóò kí ni ọ̀sẹ̀ gbogbo ayé ló mọ̀ ọ́. àìkú àìjẹ ìṣẹ́gun kí ló ṣe. àìsíkú àti òmọ̀ kódà ẹ̀mí tí ò lọ skul tí bá ní màmí mò ń bọ̀ ní ìjọ Monday wọ́n ní ṣéjọ́ kejì ọ̀sẹ̀. ẹ máa gbọ́ òun lèmi àti máa yín sọ ìgbà wo nìyẹn crept into our language. látọ̀dún wo kí kìrìsìtẹ́ntì tó dé ni. irọ́ o kò sí kí kìrìsìtẹ́ntì tó dé. ó wà. láìpẹ́ yẹn sọ pé mi pẹ̀lú màá náà wọ́n sọ pé Yorùbá sọ pé sẹ̀ríà ò sínú Yorùbá language until Islam came. Because Islam ó wá láti bo. láti mi fẹ́ ká divert. Lárúbáwá Sunday yẹn sẹ́. òun náà ni mo sọ ta ló sọ fún wa pé ta ló sọ fún àwọn Greek náà
fún wa ní days tá à ń lò sí ta ni gbogbo wa dẹ̀ ń lò àwọn náà categorize Saturday kí ni kí. ṣé ká sábà ti dé lọ péjọ kẹfà ni. pé ìjọ kẹfà. àmì ìjọ keje ní Sabbath day Saturday. gbogbo wa ti believe sí nílẹ̀ Yorùbá kó tó di pé òyìnbó dé ọjọ́ méje kọ́ náà pè lọ́sẹ̀ náà. òun náà ní ọjọ́ méje kọ́ lọ́sẹ̀ 7 days kọ́ lọ́sẹ̀. kóyìnbó tó dé ẹja gbìyànjú kí Bíbélì dé tí ìsìlámù dé ọjọ́ méje lágbè. ọjọ́ ní. tá a pè lọ́sẹ̀. tọ́tí Yorùbá ń pè lọ́sẹ̀. ọjọ́ mẹ́sàn-án ni Yorùbá máa ń pè lọ́sẹ̀. àníṣe kí ìgbà tó òyìnbó dẹ̀ dé. nígbà tó òyìnbó dé òun náà yí yes. ṣeun ṣé tẹ́ ẹ sọ ni pé ọjọ́ mẹ́sàn-án lọ́sẹ̀ lọ́dọ̀ Jésù. kí la wí. sọjọ́ mẹ́sàn-án lọ́sẹ̀ lọ́dọ̀ Bíbélì. mi ò mọ iye tí ọjọ́ ọ̀sẹ̀ wọn jẹ́ lọ́wọ́. ó wà ń bẹ̀ Bible sọ. mi ò ó wà ní Bíbélì. tó bá jẹ́ ọjọ́ mẹ́fà tó bá jẹ́ ọjọ́ méje ni. kí ni pé ọjọ́ táwọn pè ní Monday yẹn ni wọ́n pè ní Monday nígbà yẹn nílẹ̀ Israel. òun ní. báwo ló ṣe kẹ́ẹ̀rí. ìjọ Saturday níjọ́ keje tẹ gbọ́dọ̀ fi sinmi Bible ló sọ bẹ́ẹ̀. ó sọ pé ẹ máa gbọ́. ẹ máa gbọ́ ṣe bá ẹdùn. ẹdùn ọjọ́ keje sìn táwọn sọ pé ọjọ́ keje. ọjọ́ keje ó clear nísìn àárọ̀ ọjọ́ keje definitely ètò màtẹ̀lẹ́ gbọ́dọ̀ jẹ́ ọjọ́ kìíní kó tó kàn keje Bible wá pé Saturday lọ́jọ́ keje definitely ìjọ kìíní á jẹ́ Sunday Saturday ìjọ keje. the same thing là ń sọ ọ̀rọ̀ alukurani Quran 14:4 náà la máa padà sí. èdè nìyẹn. òun náà ni ok ìgbà tí àwọn tá a sọ pé ìgbà táwọn pè ní Monday yẹn kí ló fún wa kí ni ẹ̀rí ta ni pé ọjọ́ tí àwọn Greek pè ní Monday tiwọn yẹn tí wọ́n pè lọ́jọ́ kìíní tiwọn yẹn ni ọjọ́ kìíní ti àwọn Israeli. òun ní sẹ́ bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀. báwo ló ṣe máa sọ bẹ́ẹ̀. Muhammad ẹ̀gbọ́n tí mo sọ kí ni ijọ́ keje ọ̀sẹ̀ kí ni ijọ́ keje. ijọ́ keje ọ̀sẹ̀ táwọn táwọn ní òun sìn. tó bẹ́ẹ̀lì ijọ́ keje. tó wà tó ṣèbí tó ń lò ní Bíbélì nìyẹn tó translate sí Greek. ẹ ṣeun tó wà ní Bíbélì tẹ́ wà lọ́wọ́ yín ijọ́ ijọ́ keje ọ̀sẹ̀. ọjọ́ keje ọ̀sẹ̀ tó wà ní. kí ni ijọ́ kìíní ọ̀sẹ̀. àwa la pè ní Saturday. báyìí ló pe bẹ́ẹ̀ mi kọ́. ṣé Saturday náà pè ní Saturday. ẹ nà ó. tó bára wọn jọ. ó bára wọn. Saturday in the Saturday tá à ń sọ yẹn. okay. in Greek form it means Sabbath. the Saturn day. ẹ nà ó. ní Greek ń pè bẹ́ẹ̀. ìjọ olùkọ́ sí. so it's not the same thing. ìjọ ní Saturday. as Saturday. Saturday ẹjọ́ keje kọ́ ni àbí ìjọ kìíní. ṣé Sabbath. àti Saturn àti Sabbath àti Saturday ìjọ olùkọ́ sí. ọjọ́ kejì àbọ̀jọ́ kìíní. ọjọ́ olùkọ́ sí bíbá. ọjọ́ kejì àbọ̀jọ́ kìíní. ó lè bọ́ sọ́jọ́ kejì ó lè bọ́ sọ́jọ́. ó lè kọ́ ọjọ́ keje Bíbélì pé ọjọ́ kìíní Exodus. ọjọ́ mẹ́fà. ẹja gbọ́. Olúwa sì rí bẹ́ẹ̀ pé ìwọ kò gbọ́dọ̀ pé orúkọ Olúwa Ọlọ́run rẹ lásán. Exodus ga. chapter 20 verse 8 nísìnyí. ẹ máa gbọ́. rántí ọjọ́ ìsinmi láti yà sí mímọ́. ẹ máa gbọ́. ọjọ́ mẹ́fà ni ìwọ yóò ṣiṣẹ́ tí ìwọ yóò sì ṣe iṣẹ́ rẹ gbogbo. ṣùgbọ́n ọjọ́ keje ni ọjọ́ ìsinmi Olúwa Ọlọ́run rẹ. nínú rẹ̀ ìwọ kò gbọ́dọ̀ ṣe iṣẹ́ kíṣẹ́ kan. ó tó àti Saturn àti Sátidé àti Sábàtì ìjọ keje ni. na ẹgbẹ́ sẹ́nu. ẹ jẹ́ àwò báyìí. now you are counting from Monday to Saturday. I'm not counting. Bible counted. No, the Bible said Monday, Friday, Saturday. What we are counting for 6 days. 6 days started from. It could start from Tuesday. What? It could start from Tuesday. Ẹ̀rídà. Ẹ̀rídà. òun náà ni mò ń béèrè lọ́wọ́ yìí. èmi ti mú first day wa tó jẹ́ Sunday. how do you no kò sẹ́ẹ̀rí o. ẹ̀rí wà àwọn rèé bá ń ṣí Exodus bá ń ṣí Luke. Luke. kò sí ń bẹ̀ kò sẹ́ẹ̀rí báwo báwo ló ṣe ní sẹ́ẹ̀rí. kọ́kọ́ ka ilé Mark chapter 16 gbé láti bá sọ ẹ máa gbọ́ o. Mark chapter 16. ẹ máa gbọ́ o. Mark chapter 16. Mark chapter 16. Mark 16. Mark orí kẹrìndínlógún ẹsẹ̀ kínní. Mark chapter 16 verse 1. Mark 16 verse 1. ẹ láti verse 1. Mark 16 verse 1. Verse 1. Yes. Okay. Are you there? After the Sabbath was over, Yes. Mary Magdalene, Mary the mother of James, Yes. and Salome
bought spices to go and anoint the body of Jesus. Yes. Very early on Sunday morning. On what? On Sunday morning. Where did you see that? Very in the early. Bible. Very what? Very early. gbàgbé fún ọ. On Sunday morning. On Sunday. No stars. I'm still. Nǹkan náà nìkan náà lájọ ń sọ. Very early news on lele. Sunday morning. Yes. Mi ò doubt ẹ̀. I'm not doubting it. Mi ò doubt ẹ̀ pé wọ́n parọ́. Mi ò doubt ẹ̀. But in translating that very day in their own language, tó bá yẹ pé wọ́n gbà wá láyè, tó bá pé wọ́n gba Yorùbá láyè láti transfer lédè tiwa, ibẹ̀ mo yín bọ̀ lórí question yẹn o. Ẹ jẹ́ ká Yorùbá ẹ̀. Tó bá pé Yorùbá gbà láyè lójú. Ẹ jẹ́ ká Yorùbá ẹ̀. ànípè lọ́jọ́ Ẹ Saturday. jẹ́ ká Yorùbá ẹ̀ sàn. ẹjọ́ ká yorùbá. Yorùbá English ta kàtọ́ ní sìn. Mark chapter 16 verse 1. Wọ́n nígbà tí ọjọ́ ìsinmi sì kọjá. Yes. nígbà tí ọjọ́ Ọjọ́ ìsinmi kọjá. Yes. Maria Magdalene. Kí ló di ta mi? Ẹ jẹ́ ká tọ́ sàn. òun rèé Nígbà tí ọjọ́ ìsinmi kọjá. yẹn ti kọjá. Maria Magdalene àti Maria ìyá Jákọ́bù àti Salome wọ́n ra tùràrí kí wọ́n bá wá láti fi kùn ún. Yes. Ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kìíní ọ̀sẹ̀. Mi ò listen. Ògbà kan náà lájọ ń sọ. Mi ò dáàtú nǹkan tẹ̀ ń sọ o. ẹ kí la ń sọ Nǹkan tí mò ń sọ ni pé Sabbath day tẹ̀yìn sọ yẹn. òun nìyẹn. Translation tó fún nìyẹn. Ok wẹ́n nígbà táwa dé. ẹ má bínú. Adéwà adjust sí program wọn ni. ok ṣé ẹ ní Hebrew Bible lọ́wọ́. Hebrew Bible. ẹ bí a kẹ̀kẹ́ fún. Mi ò tí ní Hebrew Bible sí. ìwọ la fẹ́ lò. Mi ò tí ní. tó yẹ condemn translation sí. No the same thing òun náà mo sọ pé àtúkà yorùbá. Ọlọ́run ti wọ́n ọ̀nù wa ó ti wọ́n ọ̀nù wa ní Quran 14:4 yẹn òun náà dẹ̀ ni problem tá a ní because nǹkan tó àwọn pè fún wa yẹn sìn ni gbogbo wa adjust ni èwo. pé ọjọ́ méje pé ọjọ́ méje lọ́sẹ̀ mo dẹ̀ sọ fún yín pé nílẹ̀ Yorùbá kí Kristẹni àti aláàsọ yorùbá sẹ Christian nìyí Muslim lèmi kó lára fẹ́ lò. àwọn náà translate ẹ̀ fún wa náà Àwọn kọ́ ẹ̀ wo? translate ẹ̀ Àwọn àwọn wo? Greek náà translate ẹ̀. kí lè wá rò pé ẹ kó jẹ́. pé ó yẹ kó ibi dàgbà yìí. there is no problem pé ọjọ́ tó ń lọ church ọjọ́ tó ń lọ church yẹn so what's the problem ṣé there. kò sí 7 days Adventist. ṣe are they not set like it's not are they ṣe wọn sí bí sunni àbí ṣe àtìkọ ni wọn. kí lè sọ kí lè wí. set ni mo ní ṣé kò wọ́n sí wà. wọ́n ìtàn lọ́sọ̀ ìjọ Saturday. torí pé wọ́n bí báwọn ṣe gbà tí wọ́n nìyẹn. báwọn lọ ṣe gba tiwọn àkọọ́lẹ̀ tí wọ́n rí. irú àkà báwọn ṣe set ni. ẹ̀gbọ́n tí mo sọ kí ló dé. àníṣe nínú bíbélì Ọlọ́run ní ijọ́ mẹ́fà lẹ́ẹ̀fì ṣiṣẹ́. Kí ẹ sì sinmi ní ọjọ́ ìsinmi ní ọjọ́ keje. Definitely. Nítorí ọjọ́ mẹ́fà ní ọjọ́ Olúwa ní Ọlọ́run yín. Àti ní ọjọ́ keje. ṣé n tẹ̀ sọ fáńsì ni pé ọjọ́ sọ́yìn lọ́jọ́ kẹfà. ọjọ́ ìsinmi ló pè ọjọ́ kan kọ́ fi ọjọ́ kan sinmi. pàṣọlájà ṣé tẹ̀ sọ fún wa ni pé fún gbogbo ayé ni pé ọjọ́ Sunday lọ́jọ́ kẹfà òun Ọlọ́run. lọ́jọ́ ìsinmi Ọlọ́run òun ọjọ́ ìsinmi ló ní kó yà sí mímọ́ ọjọ́ kan nínú ọjọ́ méje ọjọ́ mẹ́fà ṣiṣẹ́. now mo mọ ọjọ́ wa ló jẹ́. ọjọ́ tó jẹ́ òun ló fi ṣe Sunday yìí náà. ni Sunday ló jẹ́. òun ló fi ṣe Sunday. ẹ̀rí tí wá dà èmi dẹ̀ ti mú wá pé ọjọ́ ìsìn tí bíbélì sọ. mú ẹ̀rí wá o. Sátọ̀dé òun rèé Ẹ jẹ́ kí n túkà. yàgò sọ̀kà. Ṣé kí n túkà? Ẹ jẹ́ kí n túkà. Nígbà tí ọjọ́ ìsinmi kọjá. ṣe é pé òkè nígbà tọ́jọ́ ìsinmi ti kọjá ọjọ́ ìsinmi Olúwa nìyẹn o. now after 6 days àti pé 7 days ló wà gẹ́gẹ́ bí ọ̀sẹ̀. now if you start day 1 Sunday you say Sunday. Bible say Sunday. yóò pé. bá mi tún ẹ good news lẹ́ ń sọ. Sunday ló kẹ́ good news yìí. good news lẹ́ wọ́n interpret ẹ̀ gẹ́gẹ́ bí. ẹja alága ìjọ. Ẹja lọ lóye mi. ẹ̀gbọ́n tí mo sọ ṣé ẹ̀yin pásọ Ṣọlájà ẹ máa sọ sísìn pé n tí good news sọ ẹ irọ́ ló pa. tí good news sọ. irọ́ ló pa pé Sunday ló yọ kìíní ọ̀sẹ̀. mi ò sọ pé ó sọ pé ìjọ kìíní ọjọ́ ìsinmi. Sunday ló Sunday ọjọ́ ìsinmi. Sunday. ok tó bá kọ sí ẹsẹ̀. jẹ́ kó ka Sunday ni. Let me read again. ó dárúkọ Sunday Let me read again. ẹ ká Yorùbá yẹn kí ló tó àkọ sínú bẹ́ẹ̀ pé tó kọ sínú Yorùbá tó bá kọ sínú Sunday Yorùbá. ṣé Sunday jẹ́ èdè Yorùbá kí lẹ wí. kí ni èdè Yorùbá Sunday. kí
kí la pè kí ni Yorùbá ń pè àìkú ni ẹ ṣeun ọjọ́ àìkú now kí ló ń pè Sunday ọjọ́ àìkú ni àìkú ẹ ṣeun ọjọ́ àìkú ni Yorùbá ń pè. eléyìí wá sọ pé kí ló tẹ̀lé Saturday lẹ́yìn Saturday kí ló kù. Sunday ló tẹ̀lé. ó tún ẹ pé tó bá ti Saturday agbọ́dọ̀ rí Sunday ká Yorùbá. kí ká Yorùbá. Mark 16. nígbà tí ọjọ́ ìsinmi sì kọjá. nígbà tí ọjọ́ ìsinmi ṣe kí ni. tí ó kọjá. mo ń bọ̀ o bíbélì wa sọ pé bíbélì ọwọ́ yín yẹn good news yẹn ó níjọ́ ìsinmi yẹn Sabbath day ni àbí Saturn tọ́gbìn ní Saturday lédè English ó wá sọ pé lẹ́yìn tí Saturday kọjá tó jẹ́ ọjọ́ ìsinmi ó wá sọ pé kí ni. Maria Magdalene. ìjọ kejì nìyẹn o. àti Maria ìyá Jákọ́bù. bẹ́ẹ̀ni. àti Salome. bẹ́ẹ̀ni. wọ́n ra tùràrí wá kí wọ́n bá wá láti fi kùn ún. ní kùtùkùtù òwúrọ̀. ní kùtùkùtù òwúrọ̀. ọjọ́ ìkíní ọ̀sẹ̀. I'm not disputing what you are saying. kí wọ́n ní argument tiwa. My argument is that one day ọjọ́ kan nínú ọjọ́ méje tí a gbé Ọlọ́run ní pé kí wọ́n yà sọ́tọ̀. ọjọ́ Saturday ni. ọjọ́ kan ọjọ́ tẹ̀yìn pé ní tẹ̀yìn sọ pé Saturday yẹn lèmi sọ pé lèmi ń dísù pé. ẹ̀yin sọ pé kí ni ẹ ní ọjọ́ kan ni. ọjọ́ kan lọ́nà ní kan fi ṣe ọjọ́ ìsinmi. kò dárúkọ ẹ̀. ọjọ́ yẹn ọjọ́ tó pè ní Saturday yẹn ọjọ́ tó pè tẹ̀yìn pè ní Saturday yẹn kí ló sọ fún ẹ̀rí dà pé kì í ṣe ọjọ́ Sunday ní Saturday ní Sabbath yẹn. ẹ jẹ́ ká ẹgbà yẹn o. Exodus ẹ jẹ́ ká ka Exodus yìí. Exodus chapter 20 verse 8. ẹ máa gbọ́ o. mo kà á chapter 20 verse 8. Exodus chapter 20. Exodus chapter 20 verse 8. ẹ disappoint me. ẹgbẹ́ káwọn sọ pé wọ́n ṣe pásítọ̀ nìyẹn o. ọjọ́ kìíní ẹgbẹ́ Olúwa sọ báyìí pé rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́. ẹ dúró máa ṣe example fún yín. rántí ọjọ́ ìsinmi. n fẹ́ ṣe example fún yín. ok kí pause. kí ni mo pe orúkọ bàbá yẹn lẹ́ẹ̀kan náà Rasheed Akànwó. ok. ó ní New Year tòun 1438 ni. bẹ́ẹ̀ni 39 ti ẹ láwọn yìí. ó ní 1439 ni. àwọn àdé sọ pé New Year tiwa 2017 ni. rí ẹ wá. pé kí ni. Bible sọ bẹ́ẹ̀. pé Bible. ṣó sọ bẹ́ẹ̀. Bible pé ṣé ọjọ́ náà bẹ̀rẹ̀ sí ká ọjọ́. Bible sọ bẹ́ẹ̀. ṣé Muslim Islam sọ bẹ́ẹ̀ pé ọjọ́ 1437 lẹ́wà. ó wà lọ́wọ́ ìsàlọ́sì. inú àdìsí wo. bẹ́ẹ̀ni. ẹgbà yẹn gbọ́. bẹ́ẹ̀ni. àti tí o bá ti tẹ́ ilé ọrùn ẹgbà yẹn gbọ́. irọ́ kí ló dé tó sọ bẹ́ẹ̀. ó wà ọjọ́ tó rí. ẹ máa gbé bẹ́ẹ̀ kọ òun rèé. ẹ dúró kí ni foundation rẹ̀. òun rèé ìjọ táwọn bíi kú òní tó kúrò ní Mẹ́kà ẹ jíra. ibẹ̀ láti yes wọ́n bẹ̀rẹ̀ sí ka. ẹ nà ó. 20 star wáyé wọ́n bẹ̀rẹ̀ sí ka. ìbẹ̀rẹ̀ wọn ka January 2017 bóyá ti bẹ̀rẹ̀ sí ìgbà tí Jésù ti after the death of Jesus not to be. àwọn olóko Bible ò gbé wa. náà pé kí ni ẹ ṣe kí ni. tí wọ́n ní Bible. pé kí ni. pé gbàjẹ́ òkú tán ọ̀nà bẹ̀rẹ̀ sí ka January to December. lọ́n ṣe bẹ̀rẹ̀ sí ka kí ni. wọ́n bẹ̀rẹ̀ sí ka January to December. January to. jí ànáka o kì í ṣe jí ànáka. ẹ má jà yà Sunday. ẹ má ọjọ́ ìsinmi Sunday ẹ já fi yẹn lé àlè rí. now èkejì ìkẹta jàre níbo lè rí ẹ wà kẹ máa dijú gbàdúrà. níbo lè rí ẹ wà kẹ máa lajú gbàdúrà. torí pé Muhammadu tèmi kì í dijú gbàdúrà. báwo lẹ ṣe mọ̀ pé kò dijú. ó wà ní àkọọ́lẹ̀. oya inú wa máa nílò wa nínú ẹ dúró nǹkan tí mo máa tako lórí hadith tó bá ti di pé kò tẹ́ yín lọ́rùn ẹnìyàn ò ṣe. irọ́ o ẹ má ṣì mí gbọ́ o kò tẹ́ mi lọ́rùn kan o tó bá tako Kùránì. ó dà èyí tẹ̀yìn sọ yẹn pé ànábì ìdíjú gbàdúrà kéé díjú. ó yá ẹ support ẹ pẹ̀lú Kùránì. ẹ ṣeun Ọlọ́run sọ fún mi Muhammadu. sallallahu alaihi wasallam. nínú Quran 40 verse 60. yes. Ọlọ́run ní ẹ pè mí mà. ẹ pè mí máa ta yín lóhùn. kò ní ká díjú o. ṣe kí n díjú. báwo lẹ ṣe mọ̀ pé kò ẹ bá lẹ mọ̀ pé kò díjú ni. báwo lẹ ṣe mọ̀ pé kò sẹ́ẹ̀rì fún yín. ẹ jọ sáwọn ìbá ló gbà. kí lẹ wí. sáwọn ìbá ló gbà. àwọn tó ń bá ló gbà wọn ò sí láyé. àwọn náà kò sẹ́ẹ̀rì. ẹ̀gbọ́n tí mo sọ
ẹ máa àní ṣé àwọn tó bá wọn nípa ò sí. bàbá Agége ó ní nǹkan tọ́lọ́run ò bá sọ kì í ṣe pé ó gbàgbé Ọlọ́run ò sọ̀rọ̀ pé bóyá ẹ díjú àbẹ má díjú kẹ má gbàgbé. ṣé Jésù díjú báwo lè ṣe rò pé kò díjú. ẹ ṣeun torí kò lákọọ́lẹ̀. tó dà kò lákọọ́lẹ̀ pàmò bí ò díjú àbò díjú kò sákọọ́lẹ̀. báwo kí ló dé wá ń díjú. àìkọ́ tó ń díjú to avoid disconcentration. ẹ máa gbọ́ o ó rẹ̀ pé ẹ̀yin lẹ́yìn invent ẹ̀. kì í ṣe báwa la invent ẹ̀. ṣé àwọn tó bá Jésù ló gbà. yes. wọn ò rí lákọọ́lẹ̀ wípé Jésù díjú gbàdúrà. wọn ò rí inú àkọọ́lẹ̀ pé. ó díjú gbàdúrà rí. pé wọn ò rí pé ó díjú. sọ pé nígbà mo ní ìṣòro ń sìn àkọọ́lẹ̀ àkóṣe ìṣòro. ó gbàdúrà àwọn ọ̀sán fún wa pé bóyá ó díjú àbí ò díjú. ẹ ṣeun kílẹ̀ wá díjú fún. kí lẹ́yìn ṣe ń lajú. tó bá lọ bí wọ́n ò díjú. ta ló sọ bẹ́ẹ̀ fún yẹn lákọọ́lẹ̀ náà àkọọ́lẹ̀ náà dà. ẹ̀gbọ́n tí mo sọ àdìsí ó máa wọ̀ díjú lórí irun. àdìsí wo nìyẹn àdìsí wo ni. àdìsí ànábì. àdìsí ànábì wo nìyẹn. ànábì tí o bá tẹ àdìsí tí o bá tẹ lọ́rùn. ẹ sọ pé àtàkùn Kùránì ẹ̀ nígbà wọlé. kò sẹ́ẹ̀dì ẹnu Kùránì náà. ó yẹ mí ò tẹ́ ẹ lọ́rùn wa. ẹnu kí ni. ok ẹja fi rẹ ẹ má jà á gíw. báwo lẹ ṣe ń jọ́sìn fọlọ́hún. báwo náà ṣe ń jẹ́sìn fọlọ́hún. ṣe ń jọ́sìn. yes. alákọ̀ọ́kọ́ mo fẹ́ àkọjọ ní àgbọ́yé kí náà ń pè ní jọ́sìn. ẹ ṣeun kéèyàn gba Ọlọ́run pẹ̀lú ohun tó bá sọ. kéèyàn ṣe kí ni. kéèyàn tẹ̀lé ìlànà Ọlọ́run. kéèyàn gba ìjọsìn now. ṣàkóso ìlànà. ìlànà wo ló wà. fún àpẹẹrẹ ẹja adákẹ́mi ẹjọ nílẹ̀ Yorùbá ṣàkó máa ń bọ̀gùn ṣàkó máa ń bọ̀gùn ǹjẹ́ èèyàn lè mú àgbò fi bọ̀gùn. ó jẹ kí ni. kéèyàn fi àgbò fún bíbọ Ògún. àgbò. ṣó lè ó ṣe bọ̀gùn. àgbò. ṣó ṣe bọ̀gùn nílẹ̀ Yorùbá. ṣàgbò ṣe bọ̀gùn. mo béèrè ní. mo ń béèrè èmi ò ṣológun. wẹ́ mi ò ṣológun. tí bá a kà tán. mi ò ṣológun ogun. Ọbàtálá náà fi àgbò bọ torí funfun lòun. Ọ̀ṣun Òṣogbo ó ní tó fi ń bọ ó nílànà bọ́ ṣe ń bọ wọ́n. mo ń bọ̀ sẹ́ẹ̀ mo ń bọ̀ gẹ́gẹ́ bí Yorùbá nísìn ìsìlámù nílànà bá a ṣe ń sin lọ́hùn. kí ni ìlànà. ká kírun fọlọ́hùn ìlànà tiwa. ẹ ṣe ń sọ̀rọ̀ ẹja padà ẹja lọ síbẹ̀. àníṣe ẹ dúró. ẹ̀gbọ́n tí mo sọ kí ni ìlànà did you translate ẹ dúró mo bèrè lọ́wọ́ ẹ did you translate salat as worship. salat as worship. salat. salat is it worship. tó wà ń bẹ báyìí gbogbo sọlá tó wà ń bẹ prayer ni. how do you prayer. how do you make the prayer. báwo ni Jésù ní ká máa gbàdúrà. báwo. ó ní tó bá báyìí ó pa àmọ́ rẹ̀ pé bẹ́ẹ̀ ti gbàdúrà ẹ máa wí pé bàbá wa ti ń bẹ lọ́run. then okay ó tún wà pé there is no worship. no worship wa. how do you worship. how do you worship God. You praise God. Praise. Yes. You sing praise. You dance. No pé praise and worship. òyìnbó ni méjì ni o. praise and worship. Worship. What is the meaning of worship. Simple. Worship. Taba wo from all interpretation. Worship is obedience to God. No. What do you say. ẹ ṣeun bá a ṣe Exodus chapter 20 verse 3. good news here. Exodus chapter 20 verse 3. 20 verse 3. Yeah. Yes. Worship no God but me. ṣe pé worship. Worship yes. ó yẹ pé we have worship. Wait. Worship no God. Don't obey anybody except me. Okay. No ẹja fi lẹ bẹ. ẹ bá ṣe John Matthew chapter 4. Matthew chapter 4. verse 10. Chapter 4. ó ti dojúrú ń sìn obey worship. Worship obey. àwọn àgbẹ̀ láti verse 8. àwọn èèyàn sọ láti worship to obey. Yes. I read. Yes. Then the devil took Jesus Yes. to a very high mountain Yes. and showed him all the kingdoms of the world in Yes. all their greatness Yes. and said, all this I will give you Yes. if you kneel down and worship me. Yes.
kí ló jẹ́ ń bọ̀ kí ni ìtumọ̀ worship mẹ́rin. kí ni kùnà worship he want if you kneel down and If obey me you kneel down and obey me and worship if you kneel me down and and worship worship me me. he want him to obey him now kí la fẹ́ sọ bẹ́ẹ̀ he want him to do something that is contrary to the instruction of God. no mi ò tiẹ̀ lọ contrary ọ̀rọ̀ worship ni Worship ṣùgbọ́n in obedience God has said Kneel thou down shalt not and worship worship me. whether kneeling down No. or standing up thou shall not obey worship. thou shalt not what. thou shall not obey any other thing than me. yes jẹ́ òyìnbó wa sọ pé if you can kneel Kneel down and worship me. which is contrary to the word of God. ẹ get it tí mo lọ bí Kí ló láti dẹ̀ ń fọ lọ? bí láti fọ Láti verse bí 4. eight. Then ẹ máa gbọ́. the devil took Jesus to a very high mountain. verse 4 verse 7 Verse 8. Yes. Verse 8. Then the devil took Jesus to a very high mountain. Yes. And showed him all the kingdoms of the world. Yes. In all their greatness. yes And said, all these things I will give you yes if you kneel down and worship and me. worship me. yes he want okay kí lè fẹ́ fàyọ bẹ́ẹ̀ ẹ bá ń ka tó wọ́n yẹn náà verse 7 verse 7 to 10 verse 8 8 to 10 and the devil taketh him up to an exceeding high mountain and show him all the kingdoms of the world and the glory of them and said unto him all these things will I give thee if thou wilt fall down and worship me. fall down and worship ìpínlẹ̀ me. ìpínlẹ̀ eléyìí ó jà yes how will you fall down and worship Worship. fall down and and worship and worship. must I fall down can't I wait and obey. no ẹ dúró look at it the exact thing that Satan did tó ṣe yẹn nǹkan tó ṣe fún àwọn Adam and Eve nìyẹn when God has instructed them that they should not eat it he asked them did God say you should not eat it and they now say worship what why did they fall do they worship the devil then. they worship him because they obey him okay and that's why they ẹja ṣe báyìí ẹ bá ṣíwèé ní máa tí mo lẹ́ẹ̀kan yẹn Nehemiah ẹ tí mo lẹ́ẹ̀kan yẹn chapter 8 a fẹ́ wo obey and worship after Ezra chapter 8 verse 6 Verse 6. verse 6 Yes. only no this is 6 yes Verse 6. yes jọ ẹ bá ń ka ẹ bá ń ka take me ẹ and Ezra blessed the Lord the great God and all the people answer amen amen with lifting up their hands and they bowed their head and worship the Lord with their faces to the ground. is it worship or obey Worship or do what? They are obeying God. by doing what Yes, by worshiping him. no tautology nìyẹn now Which is tautology? they obey God They obey God. they worship God Let me put it ẹ like ti ní this. obey ni worship o Let me put it like this. okay Téèyàn bá sọ sakat. Is it not part of kò worship? worship o obey ni What? o obey ni It's part of worship. no No. o obey ni It's part instruction ni instruction. o obey ni What? Okay. Worship God. Mi ò dẹ̀ gbé dictionary wa. Worship mean honouring God ṣùgbọ́n and ìbò referencing yẹn God. ìbò ni worship Referencing níbí yìí ń sìn They worship God their with their faces on the they ground. reference God. Yes. Good. Kí náà ṣe bẹ́ẹ̀ Kí náà is ṣe? an act of referencing God. They honour God. That's what they call worship. no obey don't use worship again Obey. They obey God. They obey by God's instruction. by putting their faces On the ground. Yes. for God God, yes. do that in the church Do what? ṣe máa ń ṣe ní church Is it bowing down that is the only form of worshiping God? According even in the èmi kọ́ Quran. lè máa bí now I know they might be because in the Quran there's prostrating, bow down, standing up is form of worship. no only stages Which stages? ẹ rí i pé you have to stand up Which stages? bow your head then on the ground Those that lay down, that the believer, they lay down prostrating and adoring God day and night. adoring ọ̀tọ̀ What is adoring? remembering nìyẹn àtọ̀rántí What is ọjọ́ àtọ̀rántí When you adore somebody, you are worshiping him. remembering
remembrance ọ̀tọ̀. It's a form of mo mọ̀ sá worship. mo máa ṣe láìla ìlàlà láìla ìlàlà I'm not worshiping mo rántí Ọlọ́ọ̀ni mo rántí Ọlọ́ọ̀ni I don't worship. It's worship. No, it's not worship. It's worship. kò ń ṣe kílẹ̀ ẹ̀rídà. Omo fún ilé ẹ̀rí not yẹn. even worship. The obey. word. ẹ máa ń lo worship obey. The word. The word yẹn gangan. For example, sin. What you do when you do like this is solat. What you do when you do like this, and God say, "Iyaka na budu, why iyaka?" Now it's you only that we are going to worship. Look at what is the first? Is it the first? So you know the first, the Fatiha, yes. Sorry, Fatiha verse. Quran 1 ẹ máa gbọ́. Quran 1. Listen what they say here. Verse 5. Thee do we worship and thy aid we seek. Look at the word you use there. Iyaka na budu. Budu lo lo nbe. When it comes to the one you say you are doing, therefore you call it sol. It's not budu. It's tolat. kò yé mi o. Kò yé yín bíbá o. what is budu. What is worship ni budu now? Sherry, this is Arabic language. What? Ẹja dákẹ́. Ẹ dúró mi ma mo sọ fún yín o. Ó wà ń bí báyìí o. In the name of Allah, the most gracious, the most merciful. Praise be to Allah, cherisher and sustainer of the world. Most gracious, most merciful, master of the day of judgment. Yeah. Thee do we worship. What do we do we obey. He use it. The pitman also use the word worship. Yes. Obey wa da. What I'm worship is an act of obedience to God. ẹ̀gbọ́n tí mo sọ. ṣé ẹ sọ fún wa pé worship àti obey the same thing ni. so see we is obey. an act. It cannot be the same thing. Is an act. Of worship. Is an act of obedience. Worship is an act àti of change yẹn obedience sí to God. pé act ni kò ń ṣe the same thing. Act and what? tá a fẹ́ worship Ọlọ́run process pé a fẹ́ obey Ọlọ́run ni àìbẹ́ẹ̀kọ́. Yes. Now how do you worship God? How do we worship? God in your church. How do we worship? As you get the process, how do you worship God in your church? How do we worship God? We pray Him. We give Him God the glory. Where is the where Jesus said that in the Bible? Where Jesus said that word. Nígbà tó wá ń worship. Ó wá bẹ̀rẹ̀ sí kọrin ó ń jó bẹ̀rẹ̀ máa ń ṣe ń rìdí mi. Bó máa ń jó ṣé. Ṣé Jésù jórí? Yes sir. Ṣé okay what ọkọ ni o. Quran I want to ẹ máa sọ fún Quran chapter 40 verse 7 40 and ó dà pé mo yìí ṣe lánàá 40 is it 40 verse 7 those that stand in the presence of God. Quran 47 ẹ̀jẹ̀ ọkà. ṣe mo no 30. Ọjà àdákẹ́ ẹ̀jọ̀ Quran 47. No 47. Those that waited upon the Lord. Though you should serve me. Those that waited upon. Sorry. Ṣé ọ̀nà bẹ́ẹ̀ ṣe 47 kọ́? No 47. 47 kọ́. Kí lè fẹ́ lò ń bẹ̀? Those that waited on the throne of God they sing his praise and hymn his praise. Inú Kùránì. Yes. Ẹ̀mẹ́rì ẹ̀wà. Those that there is difference between praise and worship o àti yanjú ẹ o. Those that waited worship. Him and praise. How do you worship? How do you worship? You pray. Praise. You pray. No, praise and worship. Pray. You pray to God. It's a form of worship. No. What can I be prayer ṣe? Prayer means what? Prayer means what? Kí la prayer ṣe? There are so many kind of prayer. Prayer is petition. Prayer is petition. For what? Petition for anything. You can pray for yourself. You can pray for other.
you can pray. If prayer should be answered, Yeah. to whose benefit? Why do we worship? Why do we worship? Why do God want us to worship Him? So the extent we say we worship God is to make us to surrender unto Him for everything we need. Oh, no. You know. Not because of our need, you. What? Commandments ni pé ká sin lọ́hùn. Whether you need or you need, you do what? Need the one. To totally surrender unto Him. No. Ṣé àgbẹ̀ prayer ń sìn? Ọlọ́run fún mi lówó, fún mi lọ́mọ, fún mi nílé. Request nìyẹn. When you say God let thy kingdom come, ṣe request yìí nìyẹn. Irọ́ request kọ́ nìyẹn. What is that? You want the will of say let thy will be done on earth Which was the will as of God? in heaven. Ṣé prayer wà nìyẹn? Prayer kọ́ nìyẹn náà. Oríkì lásán nìyẹn. Àdúrà kọ́ nìyẹn. What do you mean? Ẹ̀wọ̀n tí wọ́n sọ prayer kọ́ nìyẹn. Nísìn inú bàbá tí ń bẹ ẹ máa gbọ́ o bàbá tí ń bẹ ní ọ̀run kí á bọ̀ fún orúkọ rẹ àdúrà kọ́ nìyẹn o. What is Kí that? oríkì ní. What do you mean by oríkì? Sir. Wọ́n yan Ọlọ́run dey praise God. That's praise. What do you when you okay tọ́ba sọ pé God is one. Praise ni. tọ́ba ní pé èèyàn worship owó ṣé ó máa kúnlẹ̀ fowó tó worship ẹ ni. Nígbọ́. Tọ́ba sọ pé èèyàn worship owó ṣé ó máa kúnlẹ̀ síwájú ẹ̀ kó tó máa worship ẹ. Irọ́ wọ́n sì sọ ni. Kò yẹ kó lo worship. Kí ló yẹ kó lò? Wọ́n sì sọ ni. Nítorí ẹ kó sọ ni pé. In reference what gbọ́dọ̀ sọ simply ni pé in reference money than some other things. That is it. That is it. Oh, I want to worship. Worship yẹn ọ̀rọ̀ burúkú náà lo worship. Reference what is the Ọlọ́run nìkan ni worship wà fún. Ọlọ́run nìkan la gbọ́dọ̀ worship. Oṣòwò. Ká lo worship yẹn sọkúsọ ọ̀rọ̀ ni. Báwo lẹ ṣe ń worship? Mo ti mọ praises. Ká kọrin ká jó. I have told you the meaning of worship. That worship means referencing God and you reference God. Worship is an act. Ẹ ti gbàgbé ni. Act of ni. obedience to God. And now. Yes. Then how do we worship God? To obey God. How do we pray? We pray the Lord's prayer. We pray. We praise. We glorify Him. We dance before Him. Is that worship or praise? It's worship. What Jesus said unto the Jews. Praise and worship ni. Ẹ ti gbàgbé ni. Máa sọ fún yín pé now tẹ́bá fẹ́ tú praise and worship. Ká yọ hand yẹn kúrò. Ká ṣe ní praise worship. Praise worship praise. Praise and worship hand yẹn kí ló túmọ̀ sí in English language. Two things ni. Praise and worship. What is worship there? What is the doing of àti rí praise. wọ́n lé ní ìbéèrè mi wà lẹ̀. àti rí praise. mi ìfẹ́ ká waste time because ibi ta ni lọ́pọ̀ o. bọ́lá lọ bọ́lá lọ bọ́lá lọ bọ́lá lọ bùnmí wọ́n ní ibi tá à ń lọ́pọ̀ bọ́lá tún lọ bọ́lá tún lọ. now ìbéèrè tó lọ. my observation ni o. okay. observation mi o. okay. táwa kristẹni tábà sọ pé kò sí ọ̀nà mi lẹ́yìn Jésù. okay. ẹ̀yà gbọ́ àrísọ. lọ́nà o kí lè rí. torí bíbélì sọ pé no one can come to the Father except through me. ṣé ó bá yín wí ni. kí ló ṣe bá wa wí. ẹ ṣí Matthew 15:24. Matthew 15:24. ìyá ìdákẹ́ o. Matthew 15:24. mùsùlùmí ò gbọdọ̀ sọ bẹ́ẹ̀ o. mùsùlùmí Matthew 15:24. Bible wants to talk. yes. topic tí mo fẹ́ ká change lórí ẹ̀kọ́ nìyẹn. bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó sọnù. ọmọ Ísírẹ́lì kò ní rọrùn wọ. irọ́ lẹ pa ẹgbẹ́ tí topic tí mo fẹ́ kádìrì gangan lórí ẹ̀ nìyẹn the ministry of Jesus and Muhammad worldwide nation of faith. ṣáàtì sọjá. ọ̀nà tí gbà. ẹ̀rí pọ̀. kílẹ̀ rí. ẹ̀rí pọ̀. kílẹ̀ rí tó pọ̀. ẹ̀rí tó pọ̀. gidi gan-an. bí èwo torí Jésù kan kírísítẹ́nì o. ẹ̀rí pọ̀ gidi gan-an o. bí èwo tó fi kàn yín. tó fi kàn wá. lọ́nà òwe mẹ́ta wá. tí Jésù sọ pé mo kàn yín. Jésù ìfọ̀njú tí ó gbàgbọ́ wípé. a kò rán mi. a kò rán mi. bí kò ṣe. sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó sọnù. kò kàn wá àwọn ìsàn wà lẹ́yìn Jesus ni kírísítẹ́nì ọmọ Jésù rí kò kàn wọ́n. now
ẹ bá mi ṣí Luke chapter wọ́n yẹ ṣe 2 Luke. Luke chapter 2 verse 10. okay ẹ̀jẹ̀ Luke ní chapter 2 Luke 2 verse 10. verse 10 Jésù yẹ ọmọ ẹ̀ láéláé. Luke chapter 2 verse 10. verse 10 Yes. okay mo kà á báyìí áńgẹ́lì náà sì rí fún ọ pé ẹ máa gbọ́. má bẹ̀rù sáwọ́ mo mú ìrere ayọ̀ ńlá fún yín wá fẹ́yìn ọmọ Ísírẹ́lì. tí yóò ṣe ti ènìyàn gbogbo. ọmọ Ísírẹ́lì. Irọ́ o. Ísírẹ́lì ni. Ẹ ká dáadáa o. And the angel said the good tidings of great joy which shall be to all people. in Israel. All people. in Israeli. All people. máa kà lọ máa kà lọ. nítorí abí olùgbàlà fún yín lónìí ní ìlú Dáfídì. Continue. Angel ló sọ yẹn o. Ẹ lọ sí verse 32. eré ìta ṣe kà lọ́gọ́. lọ́tà ìtú. Ẹ lọ sí verse 32. ẹ máa gbọ́ Luke chapter 2 32 ẹ. verse 32 ó sọ báyìí pé ìmọ́lẹ̀ láti mọ̀ sí àwọn kèfèrí Amen. àti ògo Ísírẹ́lì ènìyàn rẹ̀. A light. ènìyàn rẹ̀. Waiting, listen, nǹkan méjì ló papọ̀ síbẹ̀. ìmọ́lẹ̀ A light to lighten the Gentiles. láti mọ̀ And the glory of Israel. A light to lighten the Gentiles. And- Who are the Gentiles? kọ́ mi ẹ jẹ́ kó máa kà lọ. let's no kálọ̀. ìmọ́lẹ̀ láti mọ̀ ó máa ṣàlàyé sí àwọn kèfèrí ẹ nà ó máa àti ṣàlàyé ògo ẹ. Ísírẹ́lì Tẹ̀síwájú. ènìyàn rẹ̀. ó kù tẹ̀síwájú. Símọ́nì sì súre Ẹ máa gbọ́. ẹni sì ya Jósẹ́fù àti ìyá rẹ̀ ṣé o pé sí nǹkan tí a ń sọ. wọ́n ṣẹ̀bi Jésù bí yìí ni ìyá ẹ̀ wá gbé e dání wá sọ́dọ̀ wòlíì tó ń pè ní Símónì kí ni Símónì sọ ń pa Jésù. Símọ́nì sì súre fún ọ ó sì rí fún Màríà ìyá rẹ̀ pé Bẹ́ẹ̀ni. kíyèsí a gbé ọmọ yìí kalẹ̀ a gbé Jésù yìí kalẹ̀ fún ìṣubú fún ìṣubú àti ìdìde ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní Ísírẹ́lì. ṣàgbàláyé ló sọ àbí Ísírẹ́lì. Kílẹ̀ wí. a gbé ọmọ yìí kalẹ̀. Ẹ̀ka Luke 32 yẹn ó ní pé. ọlọ́run ni mo kà sí ẹgbọ́n dáadáa. ayélujára ti gbé dé láti 34 tó gbé yìí ó yá Ẹ ti gbọ́. read that 32. ignore I want to start ó fẹ́ again. ṣàlàyé 32 yẹn ni 32 náà. 32 no 32 láti máa gbé dé 34 mo mọ̀ sẹ́ mo mọ̀ Pastor Solaja, so listen to me sir. ẹ máa gbọ́ kí ló I'm wí with you. from 32 Luke chapter 2 verse 32 said. 34 ìmọ́lẹ̀ láti mọ́ sí àwọn kèfèrí wọ́n lè rí iná àti ògo Ísírẹ́lì ènìyàn rẹ̀. Ṣé àwọn ọ̀pọ̀ méjì ló wà ń bẹ̀ yẹn? A light to the Gentiles. Yes, who are the Gentiles? ẹ tẹ̀síwájú àti ìmọ̀ àmọ́ mọ̀ ń sìn àmọ́ ẹ máa gbọ́ sí o. Yes. àmọ́ jẹ́ńtà ká má bàa rẹ̀ ẹnu sì ya Jósẹ́fù ẹnu ya Jósẹ́fù àti ìyá rẹ̀ àti ìyá Jésù sí nǹkan tí à ń sọ sí wọn yìí. Yes. sọ yìí Símọ́nì sì súre fún wọn. wòlíì tó wà wájú wa súre fún ó wọn sì rí fún Màríà ìyá rẹ̀ wípé wòlíì wa sọ wípé kíyèsí a gbé ọmọ yìí kalẹ̀ gbé Jésù yìí kalẹ̀ fún ìṣubú àti àti ìdìde ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn èèyàn ní Ísírẹ́lì Yes. àti fún àmì tí sọ̀rọ̀ à ń òdì sí sọ̀rọ̀ òdì sí. Yes. ní Ísírẹ́lì Israel. Ó ti kọ Israel which that is to say jẹ́ńtà yẹn Ísírẹ́lì náà lọ́wọ́ wà irọ́ lẹ pa. Irọ́ ńláńlá. the lordship Ẹni tó ni bá refer Israel sí Gentiles. the lordship ni Kílẹ̀ wí. the lordship ni wọ́n The lost. and the lordship tó ọmọ lọ́wọ́ Well, the best of the Israelites as the lordship cannot be referred to ẹ̀jẹ̀ àwọn ṣe Gentiles. báyìí ẹ̀ṣin máa tún tẹ̀ Ẹ jẹ́ àyànjú ẹ o. òun náà ní òun náà ní Mi o. ṣe àpé nísìn wòlíì ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ni kọ́ gbàtọ́ bí Jésù dé bẹ́ẹ̀ni wòlíì ẹnìkan ló sọ ẹni tó sọ ní 32 yẹn wòlíì kọ́ o Lúùkù lórí pọ́ọ̀tù bọ́ o Ẹni tó sọ̀rọ̀ ń bẹ̀ yẹn. wòlíì Símónì kọ́ ló sọ̀rọ̀ o Ta ló sọ̀rọ̀ ń bẹ̀? kàtà ìtú yẹn again. Ta ló sọ̀rọ̀? ìmọ́lẹ̀ Ẹ listen o. láti mọ́ sí àwọn kèfèrí 32. tí ìwọ ti pèsè sílẹ̀ níwájú ènìyàn gbogbo. Ẹ tó sọ̀rọ̀ yẹn wo. Lúùkù ni Kì í ṣe Luke o láti 26 ló bí fẹ́rẹ̀. And behold, there was a man in Jerusalem whose name was Simon. ok Simon Simon ló ló sọ̀rọ̀ yes wòlíì ni. à ń gbádùn ibò báyìí. àti gbọ́ 32 Yes. Simon ló sọ̀rọ̀ pé ìmọ́lẹ̀ àti Jésù kalẹ̀ fún ìṣubú fún ìṣubú àti ìdìde ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní Yes. Ísírẹ́lì. fine nígbà Jésù wá ara ẹ̀
jésù fúnra rẹ̀ kí ló sọ nínú Matthew 10 yẹn verse 5 and 6 ẹgbẹ́ kí ló wí. Jésù fún yín pé. ẹ kò ṣìnà. mo fẹ́ kẹ́ ṣìnà ni. ẹ ṣí. wọ́n lé nǹkan sọ pé àwọn aráyé pásítọ̀ wá ẹ dákọ̀ yín o wọ́n láàárẹ̀ jì yín ni pé muslim ní pé pretend ni. no mi ò ṣe muslim mi ò ṣọ̀tá muslim o mi ò ṣe muslim o ọláyínká sakiru ọláyínká lórúkọ mi I'm from Redeemed Christians of God. parish ibo. Great Shepherd Parish níbo ó wà ní Ìbàfò. ṣe ti gbọ́ Great Shepherd Parish ní Ìbàfò. báwo lẹ ṣe débì. wọ́n ti sọ wọ́n ti sọ. ó yá Matthew chapter 10 Matthew chapter 10 verse 5 and 6. Yes and 6. àwọn méjìlá wọ̀nyí ni Jésù rán lọ. ṣé o pé ní Ísírẹ́lì ìran méjìlá ni wọ́n. Jésù wá yan ọmọlẹ́yìn méjìlá. àwọn méjìlá wọ̀nyí ni Jésù rán lọ. ẹ máa gbọ́ o. ó sì pàṣẹ fún wọn pé ẹ má ṣe lọ sí ọ̀nà àwọn kèfèrí. don't not go to Gentile territory. ẹ má sì ṣe wọ́n. ó tún wẹ̀yìn pé sẹ́mọ̀ tó sọ̀rọ̀ yẹn sì sọ ní 32 nìyẹn. kò sì sọ. ó sì sọ. kí kò sì sọ. ẹgbẹ́ Jésù wí ni. ẹ má ṣe lọ sí ọ̀nà àwọn kèfèrí. ó sọ fún yín níjọ́ yẹn pé ilé láti ń kọ́ ẹ̀ṣọ́ ròde. and my challenge tí mo dẹ̀ ń challenge gbogbo àwọn ọmọ tó wà lórí Facebook 23 years ni Muhammad ló fi ṣe ministry ní Mecca. ta ni convert ẹ̀ outside Arab. ẹ ṣeun bá a ṣe Quran chapter 21 verse 107 ń bọ̀ àmàyànjú ẹ̀ ń bọ̀. Quran 27 21 verse 107 ìtumọ̀ ẹni pé wáyé tí Muslim kó gbogbo àgbáńlá ayé. àti pé a kò wulẹ̀ rán ọ níṣẹ́. àrùn wọ̀ sí Arabu nìkan. àyàfi kí o lè jẹ́ ìkẹ́ fún gbogbo ayé. now kó lè rọrùn irú èmi sì èmi wà ń bì àwọn ọmọ náà mi wà ń bò mí tí mo rán wọn jáde. ẹ̀yin náà lè kàwé tọ̀ ẹ̀ka ní ìdára àná rọrùn yàn sí Áfíríkà ṣé kò rọrùn. àbúgbò ló rán yàn sí láfíríkà. ní Ethiopia. irọ́ mo sọ fún Ethiopia torí pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀tọ́ pasitute tí wọn ò lè dúró ní Mecca. wọ́n ṣáà dé Ethiopia. lọ́lọ́ ti kí ni wọ́n rẹ́fújì nọ́mbà lọ. wọ́n ṣáà dé Ethiopia. wọ́n ṣáà dé bẹ́ẹ̀. yes. sọ wàásù fún wọn bẹ́ẹ̀. kílẹ̀ wí. wọn ò gbé gbà wọn débẹ̀. wọn ò ṣe kí ni. wọn ò gbé fèsì wọn débẹ̀. wọ́n gbé fèsì débẹ̀. wọ́n kò wọ́n ọ̀rọ̀ wàásù ń bẹ̀ o. wọ́n lọ sá fún wọ́n lọ fún rẹ́fújì wọ́n lọ fún bẹ̀ wọ́n lọ sá pamọ́ bẹ̀. ǹjẹ́ kó tó kú òǹlé ṣé Muhammed rí street wọn pé ẹ má lọ sí ibà yìí o. kó má yẹ kí ni. kó má lọ ibà yìí tí ó rí street wọn. bó lọ fẹ́ sá lọ. ẹ̀gbọ́n tí mo sọ ṣé Muhammed nú ọ̀rọ̀ Muhammadu láti steka ǹjẹ́ restriction wà kó má lọ sí ìlú báyìí. ẹ̀rí pọ̀ tó fi hàn gbangba. gbọ́n gbọ́dọ̀ jáde. tó fi hàn gbangba pé ànábì Muhammad tó bá pè yẹn lè fẹ́ dúró lé ẹ̀rí pọ̀ dáadáa tó fún wa. ká bẹ̀rẹ̀ látòrí Quran 14 verse 4 àkọ́kọ́ kà yẹn. ọdẹ nìyẹn. kì í ṣe kí ni díẹ̀. báńkà bóyá kò yọ yọ̀ngàn kà. Quran chapter 14 Ọlọ́run sọ pé òun ò ní rán òjíṣẹ́ kan láì jẹ́ sí àwọn èèyàn. kò sí òjíṣẹ́ kan tí a rán níṣẹ́. kò sí òjíṣẹ́ kan tí a rán níṣẹ́. àyàfi ó lè jẹ́ pẹ̀lú èdè àwọn ènìyàn rẹ̀. torí pé alábọ́wá náà bí gbọ́ kò gbọ́ English. tí ó lè sọ English ni kò lè sọ. báwo gílódé báwo fẹ́ print fún àwọn. Jésù gbọ́ Hébérù. Jésù gbọ́. ṣùgbọ́n English ni. Hébérù ló gbọ́ náà. Hébérù ló gbọ́ yes. kí ló fi sọ̀rọ̀. Hébérù ló fi sọ̀rọ̀ fáwọn èèyàn ẹ̀. ẹ ṣeun náà kó tiẹ̀ wá lè clear. ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. kí ni perception Jésù lórí ọ̀rọ̀ tẹ́yìn sọ yẹn ẹ ṣí Luke chapter 4. Luke chapter 4. 24 and 25. Luke chapter 4 verse 24. ṣé lóòótọ́ ni pé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. kí ni Jésù sọ nípa ọ̀rọ̀ yẹn. Luke chapter 4 verse 24 and 25. that is to say jẹ́ bẹ́ẹ̀ láti Ísírẹ́lì ó wá tọ̀ jáde ṣé bẹ́ẹ̀ ní ṣá kí ni Jésù sọ. now verily I said unto you no prophet is accepted in his own country. 25. But I tell you of a truth, many widowers in Israel the days of Elias when heaven was shut and 6 months
when great famine was thrown out, but none of them was Elias sent save unto Sarephat. kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn. ṣùgbọ́n kí náà kí ẹ mọ̀ ọ̀kan tó ń sọ ń bẹ̀ yẹn. ṣàkó bẹ́ẹ̀ láti ọ̀dọ̀ ẹnìkan ni ó wá kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn. kí ló ń sọ. ó ń sọ pé ọlọ́run ọba gbogbo ayé ni kò sí ọ̀rẹ́ tí Elisha. ṣùgbọ́n mo wí fún yín mo sọ fún yín nítòótọ́ opó tó pọ̀ ni ó wà ní Ísírẹ́lì nígbà ọjọ́ wòlíì Èlíjà nígbà wòlíì Èlíjà ìgbà olè níjà. nígbà ayé wòlíì Èlíjà nígbà tí ọ̀run fi sẹ́ ní ọdún mẹ́ta òun oṣù mẹ́fà nígbà tí ìyà ńlá fi mú ká ilẹ̀ gbogbo kò sì sí ẹnìkan nínú wọn tí a rán Èlíjà sí bí kò ṣe sí obìnrin opó ẹyọ kan ní Sáréfátì ìlú kan ní Sídónì. ṣé Elijah tí ó jẹ́ prophet Sídónì ni. mi gbọ́. ṣé prophet Sídónì ni Elijah. kí lẹ̀ ń bí mi kí ni báyìí ẹ̀yin ni sọ. wọ́n ń bì. báyìí sọ pé àrùn Elijah sí anybody. bí kò ṣe ẹnìkan ṣé ọ̀pọ̀ ẹ̀kọ́ ni yóò sí ṣé ọ̀pọ̀ ẹ̀kọ́ ni náà kó sọ gbọ́dọ̀ pé kò sí ẹnìkan tí Elijah ẹ mọ iṣẹ́ tẹ́lẹ̀ ẹjẹ tuka sa irọ́ nǹkan tó sọ kọ́ nìyẹn sa kí ló sọ ẹjẹ tuka ṣùgbọ́n màmá kálẹ̀ ọkọ kó lè yé o ṣùgbọ́n mo wí fún yín I tell you yes nítòótọ́ many widows opó púpọ̀ ló wà nílẹ̀ ni ó wà ní Ísírẹ́lì yes nígbà ọjọ́ wòlíì Èlíjà yes nígbà tí ọ̀run fi sé yes ní ọdún mẹ́ta oṣù mẹ́fà nígbà tí ìyà ńlá fi mú ká ilẹ̀ gbogbo kò sì sí ẹnìkan nínú wọn tí a rán Èlíjà sí. ẹ ṣe Elijah nǹkan tí mò ń bèèrè lọ́wọ́ yín ṣé o kó Sáréfà nìkan lọ́rọ̀ Elijah sí abíyẹ. irú tó sọ yìí náà ní sà ó you are reading wrong ṣe pé ẹnìkan opó kan ló ṣoore fún opó kan ni Elijah ṣoore fún òun lọ́wọ́ àwọn ọ̀gbọ́n lé o. listen reference cross reference ibi bible tá a sọ yìí. Luke chapter 2 verse 26. wait ẹ jẹ́ wo cross reference ẹ. cross reference. yes pé kò sí. kò sì sí ẹnìkan tí a rán wòlíì Èlíjà sí. yes ṣé Èlíjà ṣé opó yẹn nìkan náà. Èlíjà sí bẹ́ẹ̀ni sọ pé bí kò ṣe sí opó ẹyọ kan. 26. Luke chapter 2 verse 26. mo ti rí so nǹkan tí ẹ ṣe àyíwọ́. èmi kọ́ mo sọ bẹ́ẹ̀rù. no nǹkan tí mo ń béèrè lọ́wọ́ ẹ ni pé just simple lack of understanding of English. okay oya ṣé Elijah ṣé opó yẹn náà lọ sí. bẹ́ẹ̀ mo ṣe iṣẹ́ tó ṣe. is he not a prophet of Israel. I am reading Luke chapter 4 verse 26. yes. so the Bible said and I am reading. èmi wá ń béèrè lọ́wọ́ wọn pé ṣé Elijah ṣé opó Sáréfátì nìkan ni ó jẹ́ wòlíì fún. irun tí bẹ́ẹ̀ ni sọ yìí ó ní. ó sọ pé òun nìkan kọ́ náà ṣoore fún. listen to the Bible sir. let me read again in English. Luke chapter 4 verse 26. yet Elijah was not sent to anyone. ọmọ yẹn look at you. ọmọ yẹn wúlò kùtì. ọmọ yẹn ṣe ti Elijah ṣe ilẹ̀ Israel. but only. Usasi, listen to this verse. fún nǹkan tó ń sọ fún Let wọn. me read it again. no read it again. kì í ṣe pé You want to deny this verse? kílẹ̀ wí. You want to deny this verse? kì í ṣe nǹkan tó ń sọ. nǹkan tó ń sọ. ṣàpá àwọn méjì ni. And you are still reading àwọn one. ìkọlá Out ẹja of two. ó yẹ kọ́ o. ó lè lọ́wọ́ tó pé èèyàn kan. Let me now continue. Yet Elijah was not sent yes. to anyone in Israel, but only to a widow living in Sarfati in the territory of Sidon. And there were many people suffering from dread skin disease who lived in Israel during the time of the prophet Elisha. Yet not one of them was healed, but only Naaman the Syrian. Only. no you want to say pé only yẹn sì ń gbàgbọ́ pé Sáréfà ló rọ sí. kí ló nǹkan tẹ̀ ń sọ nǹkan tẹ̀ ṣé ẹ̀ ń sọ pé obìnrin ẹnìkan náà rán Èlíjà. òun nìkan irọ́ ló ní Jésù ló sọ bẹ́ẹ̀. kí ṣe nǹkan tó interpret ẹ̀ sí nìyẹn. ó yẹ interpret ẹ̀. nǹkan tó sọ ni pé there are so many people at that time and Israel. It was only that woman that was helped out. only òun náà ní. He is a prophet to Israel. no Elijah. ebu lẹka yìí. Elijah. Do you know the story of Elijah? Tọ́lá Elijah go and read from 1 Kings chapter 17. ẹ̀gbọ́n tí mo sọ. bíbélì sọ wípé Jésù ló sọ̀rọ̀ o.
ó ní òpó púpọ̀. ló wà nílẹ̀ Ísírẹ́lì. owó tó try láti sọ ni pé báwọn èèyàn ṣe pọ̀ ẹnìkan ló mú jáde láti ṣeré fún ó mú kó ẹnìkan ló mú ẹni tó lọ́n bá rán yàn sí máa ṣe lóore náà. So what are you saying? Is it Elijah? Is it the. ṣé ẹ ti agree pé ok Elijah òjíṣẹ́ Ọlọ́run fine. Yes. ṣé iṣẹ́ tá a fi rán. ṣé iṣẹ́ yẹn kan ṣe yẹn la fi rán. ẹ̀gbọ́n tí mò ń sọ ẹni tá a rán sí kó ṣe lóore opó kan ní àìbẹ́ẹ̀kọ́. ṣé iṣẹ́ yẹn kan ṣe yẹn ní Elijah ṣe. ẹ̀gbọ́n tí mò ń sọ o Jésù sọ wípé opó pọ̀ ní Ísírẹ́lì. But Elijah wòlíì Ọlọ́run ni. Yes. But bó ṣe pọ̀ tó kò lágbára àti wẹni méjì sàn ní Ísírẹ́lì. sọ bẹ́ẹ̀ fún yín. Jésù say so. Let me read your own Bible, sir. Wait. Is Bible. ṣé obìnrin yìí nìkan ni obìnrin opó yìí. Ok ṣé kàmẹ́lò mi wà. ẹ̀mí wa tójú opó. tí o no o ṣiṣẹ́ fẹ́ so many people. opó ni. o ṣiṣẹ́ fún so many people. ó kàn fi yẹn ṣe pé ẹni yìí ló wá ṣe ìkọ̀kọ̀ fún. ẹnà opó ló fẹ́ lò. there are so many things. ẹ lọ read ẹ lọ pé First King láti chapter 17 you will see all the work of Elijah there. Simple English lélẹ́yìn. Akubaru. Ọlọ́run ló bá ní káwọn náà gbá. ẹja ṣe wáyé. Simple. ẹja ṣe wáyé. Yes. ẹja ṣe wáyé. ẹ bá mi ṣí 1 Samuel. Ó máa ṣì. 1 Samuel chapter 17 1 Samuel verse 27. chapter 17 verse 27. ẹgbẹ́ láti no 50 1750. 1750. Okay. ẹ máa gbọ́ o. ẹ gbọ́ o. a fẹ́ sọ mi o kó lè yé wa dáadáa. another one ni kó lè yé. bẹ́ẹ̀ ni Dábìdì ó sì fi kánnakánná ó fi kánnakánná òun òkúta ṣẹ́gun Filistini náà ó sì borí Filistini náà ó sì pa ṣùgbọ́n idà kò sí lọ́wọ́ Dábìdì sì súré ó sì dúró lórí Filistini náà ó sì mú idà rẹ̀ ó sì fi yọ nínú ó sì fà á yọ nínú ẹ̀kọ́ rẹ̀ ó sì pa ó sì fi idà náà bẹ́ẹ̀ ní orí nígbà tí àwọn Filistini sì rí pé. ta ni Filistini yẹn eléyìí ò la o ka ilé ka good news ẹ bá ẹ ka ẹ ó wà mẹ́ẹ̀ náà. ó wà lọ́dọ̀ wọn náà. 1 Samuel. má jẹ́ ka ilé ẹ jẹ́ kó. 1 Samuel chapter 17. verse 50. verse 50. wá sí ìsàlẹ̀. alright verse 50 now. I read. And so without a sword David defeated and killed Goliath. ta ló pa Goliath. David ló pa. ẹ sure. David ló sọ. mi ìfẹ́ ká máa digress o. irọ́ mi digress. mo fẹ́ ibi ministry of Jesus láì wà. wọ́n wá àmọ́ mi ò fẹ́ digress. mi digress. before let's settle this one. no torí pé ó ti lọ sí blind argument. why. so ká lè get his status wa. wọ́n ti ṣe mo ń bọ̀ mo ti fẹ́ bèbè yẹn ti pẹ́ lọ́wọ́ yín ọkọ̀ máa ń fò ni. David ló pa Goliath. okay bámi ṣe First Chronicle. ẹ ti mi ò fẹ́ ká digress. mo ń bọ̀ digress orí ẹ̀ náà la wà. orí ẹ̀ náà abẹ́ mi sọ jáde. 2 Samuel 21:19. 21 verse 19. gbogbo ara wọn pé David ló pa Goliath gbogbo ara wọn yẹn gbogbo ara mọ̀ a lè máa ń gbọ́ bẹ́ẹ̀. 2 Samuel. Yes. chapter 21 verse 19. Are you there, sir? I read. There was another battle with the Philistines at Gob. The Elhanan, son of Jair from Bethlehem, killed Goliath.